Bye. La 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 la. Tajirebe. Good morning, Mr. Lalere. Àwọn oníṣẹ́ méjì. Níṣẹ́ méjì ẹyẹ kan ta nínà lílé. Níṣẹ́ méjì o. Iṣẹ́ kan ta jẹ ọmọ Yorùbá lógún. Iṣẹ́ kan ta jẹ yín náà lílé. Ká máa ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa ní gbogbo ìgbà. Àbá níṣẹ́ méjì ni. Good morning, everybody. A ní pé Nàìjíríà ò ṣiṣẹ́. And the tendency for máa ṣiṣẹ́ ó ti late. Nigeria cannot work. It's just too late. Our best bet is to go our separate ways. That is the best bet. That is the best visibility. And if anybody is saying anything otherwise, I jẹ́ pé nìyẹn kò nífẹ̀ẹ́ yín. If they are telling you pé Nigeria is just in the process of surviving, èmi ṣe jí o. I just woke up not too long, and as usual, níṣẹ́ méjì tá gbé dání ju Yorùbá nation lọ, and I am satisfied with that because the process pé a fẹ́ lọ, bá fẹ́ dá dúró gẹ́gẹ́ bí ọmọ Yorùbá is a job that needs to be tó fi lọ ṣe course. Mr. Shegun Yovo, good morning. Ìdòwú Michael, ẹ̀gbọ́n mi dáadáa, wàláì. Tó bá dáwọn èèyàn lóyà, kò ṣe àkókò mọ́ra rí. Àbẹ́mọ̀ mi rí tẹ́lẹ̀, Mr. Ìdòwú Michael. Ẹ kú palẹ̀mọ́ birthday. A lot of us are mọ́ra wa rí tẹ́lẹ̀ now. But a dúpẹ́ fún Olóyè Ìgbòho tó fún wa ní opportunity pé kí gbogbo wa ká mọ́ra wa. And today, we are grateful to Chief Dr. Sunday Igboho and likewise Professor Adebanji Akitoye. These are ọmọ tó ṣẹlẹ̀ ní YouTube mi. Let me go back. Ọmọ tó ṣẹlẹ̀ kí ló dé tí YouTube of a pig. So èèyàn wa tí à ń sọ fún pé Nigeria is not Mr. Amulux Ekaro Muki. Nigeria is not the country tí government ready láti ṣe nǹkan tó máa tẹ́ aráàlú lọ́rùn. But aráàlú believe pé government in Nigeria máa ṣiṣẹ́. Ẹ má bínú, my YouTube is not on, so I'm trying to work around it to find out why. I was at the passport office yesterday, okay? What I saw there was just too much. People want to escape. Japa syndrome, lawa nisin. Almost every Nigerians are looking forward to check out of that country because government will fail everybody. You think government bad to fail everybody. Everybody's looking for somewhere to run to. And that is the situation that we find ourselves presently in this country, or contraction called Nigeria. Contraction in Nigeria. Nigeria is a contraction. Moke Intewa Lori Instagram, and I say good morning to those that have joined us on other platforms as well.
Not sure why our camera. Okay, yeah, the camera is back now. It was actually not on earlier on. So, but one thing is that iṣẹ́ tàwa ni káwa máa highlight it. Why is it that you always talk about the bad part of Nigeria? Money were not for me to daddy the good part. Hausa Fulani was heads of all departments. I've been there before. Koda, one man dáwó petrol ní immigration office lẹ́yìn sọ yẹn. Mo ní uncle kan tó ń ṣiṣẹ́ níbẹ̀ tí ìjọ́ tí mo lọ síbẹ̀. Wọ́n máa ń dáwó láti ra petrol láti lè fi run power supply sínú immigration. Tó bá dẹ̀ yẹ pé run ni mò ń pa. Ìwọ tó bá mọ̀yàn níbẹ̀ lọ find out pé ṣé Koiki ń parọ́. Iṣẹ́ government òun ni kó tọ́jú gbogbo wa. Government ló ń tọ́jú àwa níbí báyìí. Màá ṣàlàyé fún ẹ bí government ṣe ń tọ́jú wa. Government ń tọ́jú wa in different ways. Kò ń ṣe pé ó dìgbà tí government bá fún gbogbo wa lówó. Mo kí Mr. Ọlágbẹ̀mí Odunayo Ekaro. No retreat, no surrender. Sometimes I read, I love to read comment because you can gauge the mindset of so many of people back home. And mo máa rí pé a lot of people love Ṣèyí Tinubu kí ló ń bú Ṣèyí Tinubu fún Jesus Christ ṣé ó fẹ́ ṣoríire ni ẹ máa fi gbogbo ẹ̀kọ́ Ọlọ́run lọ́rùn. But everybody knows that the country failed not because of anything, because Nigeria was not the country tí wọ́n fún wa gangan, because we got what we got, which is the good morning, Mr. Alex Mamu. Mr. Michael Sopo, you're right, Mr. Koiki. The petrol time to power the equipment. One dawora petrol in a country that is meant to supply electricity to everybody. But because I want you to feel pé all these things táwa ń sọ yìí pé it cannot happen. Báwo lè ṣe máa sọ pé ẹ fẹ́ divide Nigeria? How can you sit in UK kó máa sọ pé ẹ fẹ́ divide Nigeria? It don't make sense. So that is where we are having the problem. That is where the problem is, because so many people believe that there's no way you can divide the country, pẹ̀lú bá ṣe ń ṣe yìí. Lójó lọ́kàn ara wọn pé kò possible. Mo kí ìyá wa Bísọ́lá. Mr. Kazim Olawale mo kí. But in the long run, àwọn èèyàn máa láti accept pé the country has failed each and every one of you, and it is not likely to change anytime soon. Okay, motivity problem one Biba. Yeah. The minimum switch camera. Yeah, we're good to go now on the my. I mean, I could be in my own house and Kimara Mashifa Jimmy. Kizogwe kilo come pẹ̀lú tó ń ṣẹlẹ̀ nílé. Ṣó mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ń sọ fún ara wọn pé kíni kàn wá pẹ̀lú tó ń ṣẹlẹ̀ nílé ẹ̀yin tẹ́ wà labroad. Ó máa lọ wá nǹkan ṣe kó máa fi jayé ayé rẹ̀ kó forget about Nigeria. Àbọ̀rọ̀ mo yẹ nísìn. Mo kí ìyá wa Esther Ọláwálé, Abraham Ayọ̀túndé mo kí. Right? Room tí mo wà nísìn. Room ọmọ Oòduà ni. Ó ti lọ school nísìn. Gbogbo wọn ti lọ sí school. But ẹ̀jẹ̀ lè tán. Àwọn èèyàn rò pé tá bá ń jáde, a rí pé ṣe rí pé mo ṣe wà nínú PJ, mo ṣe jí ni. Sorry, time born láti fi ṣàlàyé fún yín pé Nigeria ò dáa. Time yẹn ló yẹ káwọn olóṣèlú ti born láti fi ṣàlàyé fún wa pé Nigeria is not a country. But ṣọ́ra àwọn olóṣèlú, they work with wọ́n ṣiṣẹ́ pẹ̀lú àwọn West. And their job, ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí YouTube pé apẹ́ ká tó connect ó tó jọ́ mẹ́ta tí mo ti lo laptop tí mo fi ń connect, so laptop àwọn ọmọ Oòduà ni.
and tẹ́ bá ń gbọ́ mi dáadáa ẹ jẹ́ kí n mọ̀ Mr. Adam Olamilekan Maize Gold, how you doing? The question wa ni pé nígbà tí bàbá olówó ń ṣe regional government wọ́n fẹ́ kí gbogbo ìwà kàwé at least basic. Ẹ ṣé gan ni Mr. Olakunle, my namesake, thank you so much. Tá bá ń béèrè ìbéèrè ẹ máa dá wa lóhùn so that if na kan máa sọ̀rọ̀ ságbọ̀n ni ẹlòmíì kan jókòó nísìn èyí tí mò ń sọ á ní get out bọ̀bọ̀ ìkílẹ̀ òtútù dé láàárọ̀ ẹ̀ ṣó fi wá tọrọ owó ni bẹ́ẹ̀ ni mo fi wá tọrọ owó náà ni wọ́n pé mo ní owó so tí mo wá sórí social media mo wá tọrọ owó látijọ́ tí mo ti ń gbé ní UK ní 24 years ó mọ̀ pé owó náà ni mo ń tọrọ. Maize Gold, thank you so much. Láti 24 years tèmi ti ń gbé ní UK mo kí bàbá wa Adéwálé Adégoroyè James 419 this name Jamo 419 orúkọ yìí lágbára o ǹjẹ́ ni lọ edit orúkọ yìí 419 màá la máa ń pè Nàìjíríà ẹ̀rí pé mo ṣe wà nínú PJ mi mo kàn jí náà sí ẹ̀kọ́ the little time tí bá ní náà pé ká máa fi bára wa sọ̀rọ̀ torí pé for 63 years a lot of things tá à ń gbọ́ lé ní nísìn tá à ń gbọ́ àfi tó bá fẹ́ parọ́ fún rẹ̀ tẹ́mi fi kúrò ní secondary school mo ní email address Alhaja Airat grandmother da ìyá lálùbáríkà ìyá ẹ tẹ́ ẹ bá mọ̀ mọ́mí yẹn ló máa ń ṣe gbogbo àwọn tag tẹ́ máa ń rí ta send wá sílé kó pọ̀ púpọ̀ ó cost wọn lórí lot of owó bó ṣe ń náwó lọ́nọ́ra wọ́n ṣẹ̀dí láti Nàìjíríà so èyí tẹ́ bá sọ fún pé Nàìjíríà ń ṣiṣẹ́ mo máa ń wonder pé kí lẹ mean by that. Grandma ṣe padà sí UK ni UK ń bẹ alájọ wa kò sí rally tí yáyan wà ẹ̀gbọ́n mi Yẹmí Fatoke àwọn máa ń send owó Nàìjíríà làwọn wà wọ́n máa ń send owó sí account mi ní ìjọ Saturday wọ́n yìí send 5,000 sí mi wà láìtàláì símọ́ bí láì 5,000 tí ẹ̀gbọ́n yẹn send èmi náà tún send ẹ̀ sí yàn ni ẹni tí mo send ẹ̀ sí mo ṣàlàyé fún ẹ̀gbọ́n mi wọ́n lè confirm ẹ̀ nínú text message tí mo send sí wọn pé ẹ máa bò mí láṣìírí mà ní torí pé níjọ Saturday yẹn ó ní bí sister ẹ mọ̀ gbogbo náà láti ní gbogbo àni sister àmúra wa rí tẹ́lẹ̀ but ẹ mọ̀ pé for the fact pé Yorùbá ni gbogbo wa Yorùbá ni mò ń sọ yìí mo máa ń try láti máa sọ Yorùbá tó pọ̀ nísìn even though pé Yorùbá mi ò dá ẹ máa gbà bẹ́ẹ̀ torí pé aláwọn tó ń ṣiṣẹ́ ní abúlé tí wọ́n ń gbé fídíò wa lọ bá a ní láti sọ abúlé náà fún yín nílẹ̀ Yorùbá mo láwọn tó ń ṣiṣẹ́ underground ìjọ kan wọ́n kàn máa erupt ẹ kàn máa rí eruption a kàn máa jáde ní gbogbo ilẹ̀ Yorùbá èmi àwa òdúró wọ́n ń gbé screen lọ bá wọn yàn tó ń play video mi fún wọn tara wọn tó ń bù tó ń sọ wọn pé kó ṣe sùúrù ìjọ tó wọn máa burst ó máa dàbí àlá ni kò ní bàjẹ́ fún yín ẹ̀gbọ́n mi Simon Adébísí mọ́ra wa rí tẹ́lẹ̀ àmọ́ n tó jẹ́ kí gbogbo wa jẹ́ kan náà kò ju pé Yorùbá ni wá Adam Adémilékan wọ́n ní pé kò sí sound àdúgbò mi ló wà nìyẹn bí a Ghana bí a ó ti yọ networking ó jẹ́ yọ jáde kó wọlé ẹ bá ń type fún pé kó jáde kó wọlé padà kí ló mí pé kò sí sound ṣé 3G ló ń lò àbí 4G àwa ti fẹ́ máa lo 5G Ọlá Smart ó ti sá wá sí bíbá ó dà pé the same person náà ó ti sá kúrò ní YouTube ó ti wá sí Facebook mo kí bàbá wa Wahub níbo ni kò ti sí sound ọ̀bọ̀ ìkó má disturb wa láàárọ̀ yìí o Ọlá Smart níbo ni kò ti sí sound a ní kó refresh phone ẹ òní kò sí sound ìwọ nìkan ló ń sọ pé kò sí sound láàrin gbogbo àwọn tó wà nínú social media láàárọ̀ ẹ̀ òní kò sí sound. mo kí Ìgbòho Òòṣà orúkọ ẹ̀ la fi ń jẹun torí pé láti 24 years ẹ mọ̀ mí tẹ́lẹ̀ báyìí Ìgbòho wá dé ẹ má bà dá Adam Adémilékan kó má máa yọ wá lẹ́nu jàre ó ní kò sí sound bí àwọn ìyá onídìrí ti mú fóònù ẹ mọ́lẹ̀ torí pé inú pyjamas mi mo wà. problem tí à ń analyse lójoojúmọ́ ìyẹn gbogbo wa àtàwọn Biafra problem yẹn ò ní kúrò nítorí pé problem yẹn ṣì ń exist problem yẹn ó ṣì ń exist bá ṣe ń sọ̀rọ̀ títí di wákàtí mo kẹ́yìn tèmi lórí mixlr àwọn yẹn quietly ni tó bá ti wọlé comrade plan B ó ti rọra jókòó síbẹ̀ kò rí ojú mi but wọ́n máa ń rí mi dáadáa nígbà míì orí mixlr ló ti ń gbọ́ wa ṣe rí ìyà tá à ń jẹ ní Nàìjíríà lénìí
àwọn olóṣèlú wa ló ṣì ń dá ìyà yẹn dúró. Àwọn gangan ni igi wọ́rọ́kọ́ tó ń dà nǹkan rú. Ìyá mi gbé mi lékè. Àwọn àǹtí dáadáa nìyẹn. Àwọn yẹn dúró tán. Wọ́n ní tí bá ní ìdówó kí n sọ fáwọn àwọn afẹ́ràn kéékèèké táwọn náà ní. NHS ló ń bá ṣiṣẹ́. Iṣẹ́ yẹn kò ń ṣiṣẹ́ tó easy. 12 hours, 14 hours. Wàhálà ìyàwó mi du jáde láàárọ̀ yìí ni. Ó ti sá jáde láàárọ̀ yìí. Ó tún dé, òun ló pè mí lẹ́ẹ̀kan. Ó dé train station, train ò ṣiṣẹ́. Mo ní kó lọ gbé cab. Bá ṣe fẹ́ kẹ́yìn máa live náà nìyẹn. Kò ń ṣe pé ká wá lọ sí church, ká jókòó sínú church, ká jókòó sínú mọ́ṣáláṣí, ká náà à ń fa tẹ̀sùbà. Ó fa tẹ̀sùbà 2,000, tẹ̀sùbà 10,000. Ó rẹ̀ níṣẹ́ lọ́wọ́. Ìyàwó mi ti lọ láàárọ̀ yìí nísìn. Àwọn ọmọ ọdún wa ti lọ school. Èmi bàbá wọn nìkan mo wà nílé. Ọmọ ọdún ṣe mi ṣe wà nílé. Self-employed ni mò ń ṣe. Mo wo CV mi ní ìjẹta. CV mi. Mò ń wò gbogbo bí tí mo ṣiṣẹ́ nílùú yìí. Bàtẹ́mi náà dé ní 1998. Lágo mẹ́jọ àbọ̀ láàárọ̀ wọ́n bí mi dá. Ọmọ táwọn ti máa resume. Mo ṣiṣẹ́ kan common farming. Farming ẹ̀gbọ́n mi sàmúnà ẹ̀yẹn máa wò ránṣẹ́. Ẹ túbọ̀ máa bú mi. Torí pé mi dín coffee ni mo mu nísìn pẹ̀lú snacks lọ́n pelé. Torí cornflakes ni òyìnbó ti ya wèrè. Kó lè bá easy fún yín, wọ́n ti fi mílìkì sí. Torí àgbàdo ni tí mò ń jẹ yìí. Mo rárá mu coffee lẹ̀. Ẹ máa fi pè ràn wá lọ́wọ́. Kò mátà. Tó bá yá gbogbo yín lẹ máa wake up pé àwọn politician wọ́n fẹ́ jẹ́ kí ẹ gbérí. Mr. Luko ń béèrè pé kí ni the next thing? A gbọ́dọ̀ máa ṣiṣẹ́ awareness ni, that's all. Kò sọ̀rọ̀ protest nísìn. Awareness yẹn ó gbọ́dọ̀ máa continue. That's the only thing. Àìtí jáde rárá nísìn, kò sí jáde kankan. Àṣe rally, àṣe protest. Torí ìdàgbòrú woman yẹn. Torí ó fẹ́ fi tiẹ̀. Ó fẹ́ fi label wa. Olórí burúkú ìyá wèrè ìyá bomb bastard. Ìyá tó pọ̀ ọkọ ẹ̀ náà ló dá wàhálà sílẹ̀ tí kò jẹ́ kí MK Abiola rí ṣe àmì bàbá ó lọ́wọ́. Ìyàwó mi ti lọ nísìn. Ó di ìrọ̀lẹ́ kó tó dé. Kò wá nítorí pé òun ṣe prayer láàárọ̀ tó gbọ́dọ̀ resume síbi iṣẹ́ kó wá jókòó sórí YouTube. Amen. Ìjẹsìn kan ni mo gbé dání. Sẹ̀lẹ̀ wà nínú background bàbá tó bí mi. White Garment Church. Alhaji ni bàbá mi. A ní ifá nínú ilé wa. A ní Kristẹni. Ẹ̀gbọ́n mi tó ní ages. Èmi ò ní láti ṣe máa sọ pé yàn kan èmi máa ń fi family tèmi ṣe àpèjúwe fún yín. Gbogbo wàhálà ìyà àìmárì jẹ àìmárì mu àwa ní Ọlọ́run má jẹ́ àrí àkóbá àdábá. Àṣenú àkóbá àdábá la wà látijọ́ ẹ̀. Nigeria is not for us. So ẹ̀yin tẹ́ ń béèrè pé kí ni way forward Mr. Koiki. Way forward náà là ń ṣe. Tó bá dìrọ̀ lẹ́ni sí Yèyé Dára máa jáde. Ojoojúmọ́ Ọmọlúkà mò ń wo ní simu ìtì wo tán. Òṣà máa jáde, world media máa jáde. So intaṣì ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn. Àwọn kan ló ti sọ àwọn. Intọ́ pè ní movement kò ń ṣe tí èèyàn kan máa ló ti sọ àwọn. Ẹ̀gbọ́n mi Túnjà ó fẹ́ sọ ni, I don't have to go to church. I am a Bible basher. Ṣẹ́gbọ́. Ṣé rí kò ń ṣe pé à ń jókòó sí bíbá láti máa criticize ẹ̀sìn. I hate talking about it. Mo máa sọ Pastor Eze mo ti gbọ́ kọjá láàárọ̀ yìí. Ṣé Pastor Eze ni èyí tó máa ń tó wà tó ó popular gan lórí YouTube. Mo fi máa dárúkọ wọn ni. Bí ṣe ń gbọ́ tàfà ni mo ń gbọ́ ti babaláwo 3-in-1 lèmi ṣe. Ìtò bá wọn ẹni kí wọ́n ṣe.
níbi tèmi délé ní nísìn mo kí Mr. Sunday Adébájọ bàbá mi Bambo mo kí gbogbo yín ẹ̀yin ìyá wa àǹtí mi dáadáa mọ́mì dáadáa Ọlájùmọ̀kẹ́ TJ gbogbo náà ni mò ń kẹ́ tí bá dárúkọ má fi ṣèbínú mo kí gbogbo àwọn medias wa so way forward ni pé ká sì máa jẹ́ kẹ́ mọ̀ pé ṣe rí ẹ̀yin tí ẹ̀ ń play narrative pé àwa Yorùbá nation like Tinubu kò sí nǹkan kan tó kàn ẹ̀gbọ́n mi àwọn fẹ́ sọ bó ṣe wà yẹn wọ́n sọ fún mi pé Tinubu máa gbé wa lọ sí 15 regional government gbogbo gbàdọ̀ máa ń comment ẹ̀ ẹ̀gbọ́n mi ni wọ́n mo ní láti bá wọn jà àwọn sì believe pé ọ̀nà yẹn máa jáde tó bá jáde fine but intawa dúró lé ṣẹ́rí intiyan bá àwọn inta dúró lé gangan ni pé a fẹ́ Yorùbá nation ṣẹ́rí gbogbo ọ̀rọ̀ Nàìjíríà yẹn a nídìí ẹ̀ mọ́ mo ti gbọ́ kí ni báyẹn ṣe máa ń sọ tiẹ̀ all what God cannot do cannot ṣe kinní kan ìgbà míì máa ní kọ́ stress torí mi wá fẹ́ yí nínú ilé láàárọ̀ gbà mo kàn ń ṣẹ̀fẹ̀ ni I listen to them mo like Prophet Ojo mo ti pàdé wọn rílẹ̀ nǹkan ní Ìbàdàn níjọ́ tèmi àti àwọn tí mo jáde lọ driver tó wá gbé mi ẹ̀gbọ́n mi dáadáa mo fi dárúkọ wọn tó ń ṣiṣẹ́ fún olóyè Ìgbòho à ń bọ̀ láti Ilé Ifẹ̀ ṣe ń dẹ́rìn pa ìgbẹ́ wa ń gun ẹ̀gbọ́n yẹn ẹ̀hàn pé ìgbẹ́ ọ̀dẹ̀ ẹ̀dá báyìí tí ìgbẹ́ bá mú ẹ eré burúkú so àwọn yà ní ṣọ́ọ̀ṣì bàbá wa Prophet Ojo àjọ sọ̀rọ̀ wọ́nà bọ̀bá yẹ pé Koiki Media ni Koiki mo kí ẹnu mọ́tò mi mo kí bàbá wa John Ogundele so mo máa ń follow wọn kiri wife mi máa ń follow wọn èèyàn wọ́n lè láwọn àfáà tí mo follow máa ń gbọ́ bàbá gbogbo wọn ni máa ń gbọ́ àtòníṣẹ̀ṣe gbogbo wọn but mo fẹ́ ká sọ Yorùbá di pé à ń bára wa jẹjẹ sìn wàláì àná nísìn tí mo lọ drop àwọn ọmọ Oòduà sí school àwọn ọmọ school tó bá ti wọnú bus oríṣiríṣi ló máa ń ṣe so àwọn ọmọ Oòduà àwọn yẹn ṣeré pàǹtí wọn daddy my phone ẹ̀kọ́ èmi mo ní phone ó ṣe máa sọ pé your phone mọ́mí wa Grace senior mo kí dáadáa àwọn ẹgbẹ́ kan wà wọ́n pè ní GR1 àjò mẹ́sàn-án lọ ìyá kan wà níbẹ̀ mo fi dárúkọ wọn mọ́ mo sọ̀rọ̀ ìyá yẹn lórí live show ìyá yẹn lọ sọ́dọ̀ Ìjìnlẹ̀ wọn náà ń dáwó fún Koiki ṣé eré ni mo wá ń ṣe ni látọdún mẹ́ta tẹ́lẹ̀ ń dáwó fún mi ṣé owó tẹ̀ ń fún mi yẹn ṣèbí torí pé ẹ rí pé mo jẹ́ akíkanjú mo jáde mo ń sọ̀rọ̀ tí bá lọ ṣiṣẹ́ every 1 hour tí mo ń lò pẹ̀lú yín ó ń cost mi ní basic tí wọ́n ní kó san fún mi tó bá yẹ pé mo lọ fa gbùrù is £10.38 máa wá multiply ẹ̀ pé time tí Koiki ń lò lójoojúmọ́ yìí ta ló ń sanwó ẹ̀ mo ń ṣe legal immigrant o mo níwèé ó pẹ́ kí n tó gbàwé yẹn wàláì ó sì máa ń dùn mí pé Britain mo máa bẹ̀rẹ̀ program kan mo sọ fún yín mo ti ṣí YouTube yẹn àìtí launch ẹ̀ ni Koiki Media TV ni mo fẹ́ pè my journey in UK nìkan ni mo máa post síbẹ̀ 30 minutes mo ṣe visa o béèyàn kan bá pè é pé Koiki ṣe visa ó tán rẹ but 24 years tí mo gbé nílùú yìí màá ṣàlàyé fún ẹ tí o ṣe máa ti ọ̀nà yẹn tí ò ní ṣìṣe àwọn èèyàn wọ́n fa idán burúkú nílùú yìí criminal pọ̀ nílùú yìí gan but mo dúpẹ́ fọ́lọ́run pé mo jáde ní background tó dáa mo kí ẹ̀yin GR1 so ìyá yẹn nígbà tó di pé wọ́n lọ sọ́dọ̀ Ìjìnlẹ̀ mo yọ wọn kúrò ní group yẹn pé náà ọ̀dàlẹ̀ nìyá ẹ̀ mo ń gbọ́ bàbá gbàgede mọ̀ lánàá bàbá gbàgede mọ̀ sàn kankan ọ̀pọ̀lọpọ̀ gbogbo wa tá à ń sọ̀rọ̀ lẹ́ni ọlá Ìgbòho là á jẹ tí gbogbo yín fi mọ̀ wá yàtọ̀ sí pé èmi ti ń sọ̀rọ̀ mo ti sọ pé màá jó Nigerian embassy kí n tó meet Ìgbòho ọ̀rọ̀ yẹn lọ táw and I was gonna do it wàláì tàlá ìsúnmọ́ bí láìla sí láhùwà bàbá kí tó èlò bẹ́ẹ̀ mi gbogbo Yorùbá nation tá à ń ṣe sórí wọn ò ní nà mí lẹ́gba prison UK ló dájú prison ẹ̀gbọ́n mi àwọn fẹ́ràn kílẹ̀ sọ I still believe that Nigeria will start practicing full federalism the state government in Nigeria will be more powerful and the center will be weak another alternative to regional government ẹ ṣe gan ẹ̀gbọ́n mi Mr. Alukoni Mr. Koiki, awareness only cannot solve. No, tí bá ní awareness.
awareness pẹ̀lú pé àìtí ìfẹ́ jáde mọ́ nísìn kò ń ṣe pé àti ní ká jáde ká máa pariwo sí ojú títì ṣẹ́rí protest the importance of protest protest tèmi ń sọ kò ń ṣe protest sí ẹ lọ wo Pakistan ṣe bí mo post àwọn fídíò yẹn gbogbo ilẹ̀ ń follow mi lórí social media gbogbo tí mò ń gbé jáde yẹn mo kàn fẹ́ kẹ́ ẹ lè máa ní understanding but a gbọ́dọ̀ máa ṣe tó ń pè ní diplomacy náà diplomacy kẹrin ni pé ṣe rí pé nísìnyí mo sọ pé látọdún mẹ́ta tó bá fi dídá èmi nìkan tí kò sí Ìgbòho tí kò àti panu àwọn politician yẹn wàláì kò ń ṣe pé mo dẹnu àti panu yín but wọ́n ní ká má ṣe bẹ́ẹ̀ torí pé nígbà tá a bá pa yín ẹ̀ mọ̀ pa serious but bàbá Akíntóyè ní ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn ọmọ mi pípa bíi ti báwo a máa bá wọn sọ̀rọ̀ náà ni wọ́n máa gbọ́ wọ́n gbọ́dọ̀ gbọ́ sí wa lẹ́nu àwọn politician Yorùbá ló ń delay Yorùbá nation it's as simple as that kò ń ṣe America kò ń ṣe UK kò ń ṣe Finland kò ń ṣe àwọn politician tá bá ti fọkò tá fi fọ́ orí yín irú òkò tẹ́ ló ń sọ ní Mẹ́kà yẹn àwọn politician lẹ́ka máa sọ́lù but so the way forward ni pé we are engaging in tó ń pè ní movement nìyẹn ìyàwó mi bẹ́ẹ̀ ni tó bá jẹ́ pé wọ́n fi dídá èmi Ọláyọmí Kóìkì ọmọ Ìjẹ̀bú Òde àti panu yín wà láìtàlá ìsúnmọ́ bí láìlà sí láwọ̀ ẹ gbé lọ sẹ́niwẹ̀ àti panu yín bọ̀ torí pé mo nífẹ̀ẹ́ bàbá Akíntóyè mo nífẹ̀ẹ́ wọn délẹ̀ Ìgbòho extraordinary nìyẹn bàbá yẹn bá mi sọ àwọn ọ̀rọ̀ kan tígbà tí mo lọ́lé ṣe rí ojú lọ̀rọ̀ wà mo di bàbá yẹn mú lọ́wọ́ báyìí àwọn ọ̀rọ̀ tó ṣe jáde lórí social media ni tó bá fi dídẹ àní mo sọ fún pé ilé tí mo lọ yẹn mo ní intention láti padà wá sí UK mọ́ that is how important tèmi gbé movement yìí Ìgbòho ló bẹ̀rẹ̀ pé bàbá ẹ máa jẹ àwọn kan tí mo lè máa sọ lórí social media ó láwọn kankan tí mo lé láwọn fún bàbá so the only thing tá lè máa ṣe ni pé à ń build the awareness yẹn awareness tá build for 2 years tí yọ lórí burúkú dé tó já wálẹ̀ ẹ wá ní pé kí ni way forward a sì gbọ́dọ̀ máa sọ̀rọ̀ náà ni because a lot of you ẹ ti kúrò níbi tí a ti ń sọ fún yín pé mo gbọ́ Lady K lánàá Lady K àwọn women warriors wa àwọn yàtọ̀ sí bẹ́ẹ̀mi ọkùnrin mo sọ fún alágídí là wa agídí yẹn kẹ̀rẹ̀ nígbà míì ó lè kó bá wa ìdẹ́mi sọ yìí wá ti máa wá mi káàkiri gbogbo àgbáyé ní foundation tí mo fẹ́ lé nígbà tí mo wálé àwọn tí mo bá sọ̀rọ̀ wọ́n mọ tí mo sọ. má prep mi sílẹ̀ ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà mú kí but ariwo tó wà constructive a fún ní gbogbo reason ìyá yẹn dẹ̀ dé ó dẹ̀ já wálẹ̀ ẹ wá ń bèrè pé kí ni way forward a gbọ́dọ̀ tún padà sí drawing table pé àwọn tá a bá sọ̀rọ̀ ẹ sì ń believe ìyá yẹn náà tẹ bá dẹ̀ ń believe ìyá yẹn kò dẹ̀ ń ṣe àwa nìkan tájọ́ wà nínú screen yìí o ṣorí àwọn ọmọ APC wọ́n gbọ́dọ̀ understand pé Nigeria ò lè work but àwọn tó ń support Tinubu they are not ready to listen to Yoruba nation because for them it is all about Yoruba first. Èmi ló kàn, àwa ló kàn, Yoruba ló kàn, a máa débẹ̀, àti débẹ̀. Tinubu ní sìn wọ́n tó tún lọ padà sí Paris báyìí. Àní kọ́lọ̀ bá ń fún lálàáfíà. Tí gbọ́ mi, ṣorí àlàáfíà, àlàáfíà ló kọ́kọ́ ṣe kókó. Kọ́lọ̀ ń fún lálàáfíà, ẹ má bínú pé a kàn ń lọ in and out. Mo ń wo àwọn comment yẹn náà ni mo fi ń oyè yín. Based on comment ni mo fi ń move around báyìí, mo kí yàrá comfort. Ìyá ẹ nígbà tó máa kúrò ní Nàìjíríà ìlú ló gbà lọ sí ìlú tó wà mo fi dárúkọ ìlú tó wà nísìn nígbà tó dé Dubai plane wọn ti lọ níbi tó ti ń wòran pé ìlú ló fine báyìí nígbà tó lọ bá wọn pé connecting flight wọ́n ní connecting flight wo connecting flight tó ti lọ láti bí wákàtí 5 àbí 6 ibo ni wọ́n wà ìyá ẹ ra tíkẹ́ẹ̀tì bíi ni ìtàn pè ní exposure nìyẹn Inti bàbá wo lọ́wọ́ rí ni exposure pé you kò níṣẹ́ fóònù yẹn bó ṣe máa buzz eléyìí ní so iṣẹ́ kan lélẹ́yìí gbèrú ti divert wa díẹ̀ nísìn wọn náà ní the flag ẹ̀gbọ́n mi àwọn fẹ́ sọ ní Pakistan is the largest tribe in Afghanistan and they are under control of Taliban. Pashtun tribe will never allow other tribes to control Afghanistan.
no Pakistan tẹ́ni mò ń sọ ìjà tó ń lọ ní Pakistan nísìn ẹ mọ̀ kan ti mú Imran Khan. So Imran Khan nísìn ìgboro ti dàrú. Let's come back to tọ̀dọ̀ tiwa gangan. Nàìjíríà ló já wa lógún. Ṣé rí project Nàìjíríà tí gbogbo àtà ń sọ̀rọ̀ yìí, àwọn tó ń endorse MKMSB, àwọn tó endorse Tinubu, ìdí tí wọ́n ṣe align pẹ̀lú wa for now ni pé wọ́n believe pé it is our turn. Tinubu ti gbìyànjú, ó ti náwó, ó ti nọ́ra, ó gbé Buhari dé, Buhari olórí burúkú ṣe bàbá, gbogbo kàkà gbogbo tó yẹ kó ní kó ṣe kò ṣe, opposite ni ṣe bàbá ń ṣe. So ṣe bàbá yẹn nísìn òun lo influence pé mo kàn fi máa ka comment ti Koiki Ododo àkọ́mọ́ ráyè kẹ́yìn dáadáa ẹ má bínú ẹ gbọ́ mi. Ṣé bàbá kàkà kó ṣe ìtọ́ni kó ṣe ó pọ̀ síbì kan, so definitely náà Tinubu náà máa pọ̀ síbì kan. Gbogbo yẹn in the long run kò lè favour Nigeria because tí Tinubu náà bá ṣe tí ṣe bàbá ṣe ó lè má ṣe ẹ mọ̀ kó máa fa agbárí ṣe ni ẹ mọ̀ kó àwọn Yorùbá gbọ́ngàn. Tinubu nísìn according to Sahara Reporter wọ́n ti ń lọ sí Paris padà wọ́n láti tún lọ booster dáadáa kó lè wà fit fún 29. That's if 29 goes according to plan. Pẹ̀lú gbogbo tí DSS ń sọ pé àwọn kan fẹ́ sabotage, àwa kọ́ la fẹ́ sabotage. So that is why àwọn tí wọ́n support Tinubu dẹ̀ ti kó gbogbo àwọn politicians sí ọwọ́ Tinubu ní gbogbo Yorùbá politician wà àti gbogbo ọba àfi tá bá fi parọ́ fúnra wa. Gbogbo àwọn politician Mr. Clement bẹ́ẹ̀ tẹ̀ sọ pé ẹ̀sìn níbẹ̀ àti máa ń rọ́wọ́ yín lórí pépà mi. Wọ́n yà pé bàbá ẹ̀gbọ́n àti increase owó yẹn láti £20. Mo sọ fún yín pé ìjókòó mi kọ̀ọ̀kan tí bá lọ faṣẹ́ £10 ni. So ẹ̀yin tẹ́ wá fún wa lówó nígbà kan tẹ́ wá fi máa fi yẹn máa fi sọ̀rọ̀ sí wa ẹ mad. Kò ń ṣàyìn tẹ́ ṣì dúró but ẹ̀yin tẹ́ ti fún wa lówó ẹ fún Ọmọlúkà lówó ẹ fún bàbá Èkìtì rẹ ẹ wá ń fi yẹn fi máa fi sọ̀rọ̀ sí wa pé owó tẹ́ dá sí wa lọ́wọ́ owó ìṣìwò lẹ dá sí wa lọ́wọ́. You are all mad. Wọ́n yà fún pé mi ò mọ̀rọ̀ sọ anytime ó sì wà on the table o máa bú yín lójú ayé yín ẹ jẹ́ ká pàdé ní Trafalgar Square. Àkànní lè gbẹ́sẹ̀ nítorí pé ọlọ́pàá máa kó gba lọ sí station but máa ṣépè fún yín live máa dẹ̀ wà lórí live show ẹ̀ ń ṣí èrè owó lẹ̀ fún wa. Ẹ ṣé gan ni Mr. Fọlá Sherry Tinubu bàbá strategic àbí whatever tó bá pè rẹ̀ jagaba bẹ̀ ṣe máa pè ó prepare in tó ń ṣe yìí ni ẹ ti understand nísìn ó prepare. So at the end of the day òun ni ìyẹn lọ́sẹ̀ pé ní afọbajẹ. Mo sọ fún yín pé mi ò rí Tinubu kò ṣẹ̀mí kí ló ṣe but ṣe rí ìrìn àjò tó ń rìn yẹn gbogbo ìrìn àjò yẹn by 29th of May lẹ máa rí bóyá lótìtọ́ lódodo but òun náà mọ̀ ní abẹ́ ẹkùn ẹ̀ pé Nàìjíríà ò ṣe fix but ẹ mọ̀ pé tí wọ́n bá ti ní ambition ló ní ó ní ambition àdèlè máa endorse Tinubu torí ambition tiẹ̀ nígbà tí àwa náà ní ambition tiwa ni pé Yorùbá nation la fẹ́ intade máa kọrin sí Tinubu nìyẹn Tinubu débẹ̀ kò débẹ̀ protest máa jáde rally máa jáde in tó bá wá fẹ́ ṣe nígbà yẹn kó ṣe ká máa rí in tó bá fẹ́ ṣe nígbà yẹn kó ṣe ṣèbí Buhari ṣe rò pé gbogbo tó ń shoot wa yẹn ní Lagos State ṣe rò pé Buhari ò mọ̀ sí ni Buhari náà mọ̀ sí gbogbo àwọn politician ló mọ̀ sí bóyá tá bá wá jáde fún protest lẹ́kọ̀ọ́ bóyá wọ́n máa ní kó jọ̀wọ́lẹ̀ fún wa ẹ jẹ́ kó máa pariwo ìbáwọn ọmọ Yorùbá nation ni ṣé wọ́n gbé bọ́ dání wọ́n máa gbé bọ́ dání wọ́n kàn mú kóńdó dání ni ẹ jẹ́ kó máa ṣe lọ. But ṣé engagement wa pẹ̀lú government ṣé kò ní wáyé ni kò sí ibi tí wọ́n bá ti ń jà lágbàáyé ẹ sì máa padà sórí round table. Sudan nísìn wọ́n ní kó padà sórí round table ọmọ ìyẹ̀kú tó ti kú ní Sudan kí ló dé tí gbogbo àwọn ọmọ Nàìjíríà tó wà bẹ́ẹ̀ ṣe sá lọ ó ń tán pè lógun nìyẹn ìyẹn làwọn yóò ṣe pé Koiki ogun ọ̀hún ṣiṣẹ́ kékeré èmi mọ̀ but a gbọ́dọ̀ force the government to conversation a gbọ́dọ̀ force wọn tó bá ti fẹ́ gbọ́ràn because gbogbo ilé tá à ń ṣe nísìn wọ́n ń pè ní dialogue peace dialogue là ń ṣe yìí mo sọ fún yín pé àìtí pa kọ́kọ́ náà politician tó bá yẹ pa tí ń pa yín ni wàá ti mọ̀ pa serious pátápátá wá pè wá ní terrorist which is what we avoided especially Baba Akintoye ní peace ni a máa bá wọn òlu sọ̀rọ̀ ẹ lè expect kọ́ máa jáde kọ́ sọ fún àti bá Bẹ̀nẹ̀ sọ̀rọ̀ ntí Bẹ̀nẹ̀ sọ lélẹ́yìí Nàìjíríà ní agbára gan
sovereign nation ló ń pe Nigeria ní agbára ju gbogbo African country lọ in terms of kò ń ṣe ẹ understand nǹkan tí mo mean by that. Ó lè má ní agbára láti take care gbogbo wa. Influence tí Nigeria ní, mo ò sọ̀rọ̀ Buhari o, mo ò sọ̀rọ̀ APC o, mo ò sọ̀rọ̀ PDP o. Influence tí Nigeria ní níta òun ló ń lọ náà kan yẹn. So influence yẹn ayé ẹ̀ ni wọ́n sì ń jẹ nísìn. Now ẹ rí pé ẹ̀gbọ́n mi àwọn fẹ́ sọ mú kí bàbá wa Kúnlé Ṣítà. Ẹ rí pé ẹ̀gbọ́n mi àwọn fẹ́ sọ pé in tó máa ṣẹlẹ̀ nísìn ni pé wọ́n máa fún state ní agbára tó pọ̀. So tí state bá ní agbára tó pọ̀, I reduce the center ló ń pè ní FCT, the Federal Capital Territory l'Abuja lókè. In tó yìnbó dẹ̀ fún wa ní 1960 òun kọ́ ni a fi ń ṣe operation títí dé ní. Sórí tó bá jẹ́ pé a wà ní that regional government tí àwọn ọmọ Igbo dàrú torí gbogbo ilẹ̀ máa ń sọ bẹ́ẹ̀, I still don't want to go into that kind of direction because èmi fẹ́ mú láti 1914 kò sí tó kàn mí pẹ̀lú ṣé gbogbo 1960 yẹn àbọ̀ abádì yẹn because it was mo sọ lórí program tí mo ṣe láàárọ̀ àná mo ní because of economic reason òun dẹ̀ ní Simon Ekpa fi ṣe program lánàá tẹ́rí 1914 yẹn gangan òun ní the biggest threat tó fún wa ní problem. Ẹ̀gbọ́n mi ẹ ṣé gan ni ẹ̀gbọ́n mi Simon Adébísí mo kí dáadáa mo kí gbogbo ẹ̀yin ọlọ́pọlọ àwọn kan gbọ́ wọ́n follow kíní yẹn ṣẹ́rí Nàìjíríà ti di àìsàn tí olúkálukú wá ń wá egbò tó wà lẹ́sẹ̀ mi báwo mo ṣe máa yanjú ẹ̀ òun lọ̀rọ̀ Nàìjíríà and egbò yẹn kẹ̀rẹ́ tá a bá treat egbò yẹn ẹ mọ̀ pé tí o bá treat egbò kí ló máa ṣẹlẹ̀ sí egbò ẹ mọ̀ pé ní Nàìjíríà lè máa tú capsule red and yellow ẹ tú sójú egbò mo mọ̀ bí wọ́n ṣe ń lo kíní yẹn ẹ ṣé gan Mr. Labi. So egbò tó wà nínú Nàìjíríà egbò yẹn gangan òun là ń treat lọ́wọ́lọ́wọ́ nísìnyí àwa ń treat ẹ̀ oríṣi àwọn bàbá Afẹ́nifẹ́re nísìnyí wọ́n support Tinubu but Peter Obi tó support ó ti lulẹ̀ wọ́n support Tinubu kí ló dé táwọn support Tinubu because àwọn náà rí pé ọ̀nà tí Tinubu fi wọlé ọ̀nà mọ̀kọ̀rọ̀ ní ẹ lọ́wọ́ ṣe ti ríjà tó lọ láàrin Tony Elémelu àbí Elúmelu àti Ọ̀tẹ́dọ́lá criminal ní gbogbo wọn kí ni yẹn sọ lẹ́nu tó ń dùn ó lè l'Ọ̀tẹ́dọ́lá fúnra rẹ̀ gbogbo ẹni mo fi sọ ó lè lòun náà ó lè gbé ó lè gbà òun lọ́rọ̀ Nàìjíríà ọmọ Ìgbò ṣẹ̀bọ̀ ọmọ Ìgbò ní Tony dẹ̀ ti fi ọgbọ́n ìyẹn làwọn èèyàn ṣe sọ pé Koiki ẹ máa ṣọ́ra pẹ̀lú àwọn ọmọ Ìgbò ẹ má fi gbogbo ọkàn tán wọn agree but ìjà tá à ń jà àwa Yorùbá nìkan ò lè jà àwa dẹ̀ là ń di Nàìjíríà mú Ìgbò dẹ̀ náà ń fẹ́ lọ àwa náà fẹ́ lọ so Tony lo agbárí ọmọ Ìgbò òun ló lo against Ọ̀tẹ́dọ́lá torí pé olè l'Ọ̀tẹ́dọ́lá kò lo àwọn expertise tó wà tó jẹ́ ọmọ Yorùbá àwọn ọmọ Yorùbá tó ní ìyálà lùbáríkà so ó lè gbà àwọn ọmọ Nàìjíríà kan wà tó jẹ́ ọmọ Yorùbá tó yẹ pé ó yẹ kí Ọ̀tẹ́dọ́lá máa lò as consultant but nítorí pé ó lè lòun náà ó lè gbà ni níbo lòun ti rí $20 million tó ń gbélé Tony lọ́wọ́ owó Nàìjíríà ni gbogbo wọn fi di olówó kò ń ṣe pé wọ́n create nǹkan kan look tí bá pé mo ṣe Yorùbá nation ní 2015 tí mo fẹ́ join ní APC mo sọ fún yín pé owó tó máa wà lọ́wọ́ mi àjò ṣèbí mi máa lọ agbárí fún wọn ni èmi náà ní báwọn sọ̀rọ̀ mídíà èmi náà máa wá project kíní kan mídíà òṣìwò owó àánú mídíà ni wọn ní láti fún mi ní oil ball kí lẹ rò pé alákìjà gbogbo owó Nàìjíríà ní owó epo rọ̀bì billionaire ni. As far as Afenifere is concerned, Perfectionist is the leader until he is no more. That is coming from my brother Olatunji Ofeso. So, kí ni mo fẹ́ fàyọ? Every day we come out. Ìyẹn kan ní Nigeria jagajaga, everything scatter. It's all about àwọn Tony nísìn àti Ọ̀tẹ́dọ́lá wọ́n ti play ẹ̀gbọ́n mi gbẹ̀du ẹ káàbọ̀. Màá bá ń sẹ́ mo láwọn kan lọ́wọ́ wà lórí fóònù yìí èyí tí mo ní kí professional camera tó yà fún wa but ẹ máa ṣe sùúrù kí n fi ṣe tán
but ẹ máa san ẹ kọ́kọ́ send £20 sí mi, ẹ send £20 sí mi, ẹ send ẹ sórí PayPal mi, £20 ẹ máa fi gbà. Professional one ni. Owó Nàìjíríà ni gbogbo wọn fi gbérí. Owó Nàìjíríà kọ́ l'Abíọ́lá fi gbérí ni. Ẹ wá wo gbogbo ẹ̀gbọ́n mi àwọn jẹ lára MK Abíọ́lá Gbẹ̀du Wakaba òun jẹ lára ẹ̀. Ẹ̀gbá méjì ò kí ń jẹra wọn níyàn. Àwọn àtàlájà kún ìnara àwọn jẹ lára ẹ̀. But in reality, Tony àti Ọ̀tẹ́dọ́lá ó lè gbà ìkan smart jù kan lọ, ọmọ Igbo smart jù Ọ̀tẹ́dọ́lá lọ. Ó jẹ́ kí Ọ̀tẹ́dọ́lá kọ́ àwọn ọmọ Yorùbá kó kó wọn sábẹ́ kó máa fún ní advice. Ó máa lọ gbé òyìnbó tó ò ní knowledge tí ó jẹ́ kó ṣe. Ó wá ń sanwó expertise fún wọn. Ṣé mọ̀ pé ẹni tó ń rọ̀ ní gbogbo overhead Dangote ó rà pọ̀ ọmọ India ni. Kò ń ṣe pé àwọn ọmọ Yorùbá ò sí níbẹ̀. Dọ́ àmọ̀ pé Yorùbá máa ń fẹ́ a máa ń fẹ́ Ìgbòho kọ́lẹ̀ ń bú nísìn. Mo ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan mo tún padà síbẹ̀. Èmi ò jẹ́ nínú MK Abíọ́lá, ẹ̀yin lẹ jẹ níbẹ̀, ẹ̀yin lẹ jẹ, ẹ̀gbọ́n mi ní ẹ̀yin lẹ jẹ, ẹ̀yin àti MKO gbogbo ń ẹjọ́ jẹ́ YTT ni. Nígbà tẹ́yin jẹ́ YTT tán lẹ sá wá sí UK. UK lèmi ti bá yín, ẹ ti pẹ́ ní UK, ẹ padà lọ́lé. Ẹ má ti lọ́lé ẹ̀gbọ́n mi Gbẹ̀du DSS ń wá yín, ẹ má lọ́lé, mo nífẹ̀ẹ́ yín, ẹ má ti lọ́lé. Ẹ jẹ́ àjọ jókòó síbí tí gbogbo ẹ máa fi níyànjú. Ẹ jẹ́ àjọ jókòó síbí. So what am I trying to say is that the future, see, a lot of people is expecting from Nigeria, you don't get that future. Because I saw in Nigeria, ó ti di egbò, tí àwọn treat. And there are too many stakeholders. Omo náà pè ní stakeholders. Fi máa charge àwọn phone kankan. I buy phone cable. You want to form Odua over 2 meters. And you are really do one phones and she will okay. The pen up. I go my mason. Mo fe pe lori e. Shuku. Is your dad friend? Ko ba je baba ọ̀rẹ́ mi ko fún àwọn lówó. Àròwó jẹ láre. Akalamagbo TV. Mo like àwọn orúkọ gbẹgbẹgbẹ yẹn. Ẹ ṣé gan ni. Thank you so much. We can't love you less. So when people are asking, Mr. Koiki, gbogbo yín ti divert, kí lẹ mean by that? We have not. There's no diversion in what we are saying. What we are saying is Yoruba country la fẹ́, Yoruba sovereign nation la fẹ́, but Tinubu ti kó gbogbo àwọn politician abẹ́ ẹkùn ẹ̀ ló wà. Bàbá yẹn bàbá jagaru digidi ni. Ó mọ politician tó yẹ pé tó bá sọ̀rọ̀ nísìn wọ́n máa bá tiẹ̀ jẹ́. So gbogbo wọn di adákẹ́. Àwọn kan wà against Tinubu. Láwọn politician yẹn wọ́n bí bàbá pọ̀ rí wọn dákọ́ sọ̀rọ̀. Because tó bá sọ̀rọ̀ Tinubu máa kò ń ṣe pé ní ti pípa ó máa destroy wọn internally. Òun dẹ̀ ti prepare kíní yẹn, ó prepare ló fi débi tó dé nísìn. Now expectation máa pọ̀. Oh my God. Expectation tó wà lórí Tinubu ó máa pọ̀ ju kí ló dálẹ̀ lọ. Àwọn north náà dẹ̀ dúró because north ò mọ Ìgbòho. Tí north ò bá tẹ̀ mọ gbogbo wa wọ́n mọ Ìgbòho. Sultan of Sokoto mo sọ fún yín pé títí dọ̀la bí ṣe ń ṣe program báyìí wọ́n wò ní Sokoto. Wọ́n mọ tó ń pè ní Ìgbòho. So in tó wọ́n fẹ́ mọ̀ nísìn ni pé ṣé Tinubu tó débẹ̀ nísìn ṣé kò ní fẹ́ lọ through intẹ́gbọ́n mi Túnjáwó fẹ̀sán sọ pé a fẹ́ dá gbogbo apadà sí ibi tó máa fi agbára sí state. Ó lè máa break Nigeria straight away but ṣé ó máa fẹ́ dá agbára padà sí state level. Intọ́dẹ̀ lè fi dá agbára padà sí state level ni pé the first thing constitution wọ́n gbọ́dọ̀ dá constitution yẹn padà sí level tó máa fún autonomy fún local government, tó máa fún state ní agbára, tó máa fún state ní ọlọ́pàá so that gbogbo àwọn yahoo àwọn ritualist àwọn olè àwọn kìnnìkan ẹ lè ní ọlọ́pàá tiyín torí pé presently sórí police station tó wà ní Ọ̀yọ́ state federal ló ń control tó bá mọ̀ òmùgọ̀. CP tó wà ní Lagos state federal ló ń gbé wá síbẹ̀. In tó ń pè ní state police ni pé kí ọlọ́pàá wà ní Lagos state kó yàtọ̀ sí tó wà ní tó jẹ́ pé gbogbo Lagos state wọ́n lè employ ọmọ Igbo, wọ́n lè employ ọmọ Hausa, but inú Lagos state
ní àṣẹ máa ti máa jáde pé àwọn olè kan ń bẹ ní Òṣòdì ẹ bá wa clear wọn wọ́n wá gbé mo tẹ̀ ń gbọ́ kankan àwọn kan náà ń ṣe fingerprint mo mọ bí tí mo ti ń ka kíní yẹn mo ní ní Nàìjíríà fingerprint ta ló ń pè kẹ́ igbó ló ti ń dún bó ṣe máa dún wúwúwú nìyẹn ó rà ń pélé ló ń dún. ẹ má Mr. Olúwa Zizu ẹ má ṣe dáhùn mo sọ fún pé tó bá jẹ́ pé ọ̀rọ̀ ẹ má bínú fún ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ọ̀rọ̀ àlùfànṣá ni tó bá yẹ pé mo jí láàárọ̀ nísìn wọ́n máa ti dóra wọn níbẹ̀ ibi bá máa dàrú ọ̀rọ̀ táwa ń sọ àwọn èèyàn fẹ́ gbọ́ because wọ́n rí pé ọ̀rọ̀ làákàyè ni mo dẹ̀ sọ pé Facebook oríṣiríṣi ló wà níbẹ̀ but everybody ló máa jẹ breakfast mo ń ka report kan tí ọmọ wa post láàárọ̀ ẹ̀ wọ́n lẹ́ni yẹn ó ṣẹ̀dí láti Amẹ́ríkà ó wá fẹ́ ra nǹkan kan òun náà stupid ni mo sorry but ẹ̀wọ̀n kẹta wà lọ́lé èmi náà máa take risk tí mo take nílé kò ń ṣe kékeré ó yẹ kí mọ́tò ti gbá mi dànù bí a kì í ti kọ́lẹ́ ìjọ tí mo gbé ọ̀kadà dọ́dọ̀ àbúrò mọ̀ sí mi ó ní mo crazy gan ṣá ó ní èmi tí mo dé láti London mo ń gún ọ̀kadà kiri nínú Nàìjíríà ó ní mọ́tò wà nínú ọgbà kí wọ́n gbé mọ́ mo ní náà mo náà kó mo fẹ́ mọ́tò tí máa wà ní traffic ó ní but air condition máa wà pẹ̀lú mi mo ní mo fẹ́ mo gbé ọ̀kadà ju kí ló dálẹ̀ lọ mo ń gbé ọ̀kadà láti Victoria Island láti Àlímọ̀ṣọ́ à ń gbé lọ sí VI the only thing kan ni pé iyẹ̀pẹ̀ máa ń kó sí mi lójú wọn náà yẹ kí wọn máa díjú rẹ báyìí wàrà díjú yẹn sódà atẹ́gùn ni máa mo gbádùn ọ̀kadà gan bọ̀bọ̀ tó dẹ̀ máa ń gbé wọn máa ń sọ fún pé kó ṣe sùúrù rẹ̀ but tẹ̀ díẹ̀ ẹ̀wọ̀n pé adventure ni máa kan nísìn lánàá nísìn wọn ní mọ́tò ti gba ó ṣẹ̀dé láti Amẹ́ríkà ni ó páàkì mọ́tò ẹ̀ ó cross bí ó lọ ra puff bí ó lọ ra gúgúrú nígbà tó bá fẹ́ cross padà báyìí trailer gba gbégbé ìtàrọ̀ náà wà ní bíbá yìí but ìtàrọ̀ ti bíbá ẹ̀ a máa mú mọ́tò yẹn bó mú mọ́tò yẹn kó sá lọ Glasgow kámẹ́rà máa mú mọ́tò tó pa bàbá yẹn nísìn wọ́n ní kò dúró ilé ló lọ tarara ilé ló lọ tarara ilé ló lọ tarara ó lọlé nìyẹn now n táwọn Nigerians máa calculate sí ni pé ẹni tó yẹ di láti America àṣàṣìlẹ̀ léyo ilé wo ló ọbẹ̀rẹ̀ sí ní time into something else nítorí pé all we need to do is kí ló lè fà á tí mọ́tò tó ń sáré bọ̀ ṣé ibi tó gbà kọjá yẹn ṣé ó necessary gbogbo yẹn lẹ́ẹ̀kọ́ ti ṣe ó lọlé tààràrà nìyẹn but lẹ́sẹ̀kẹsẹ̀ nísìn àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí lọ sí church ẹlòmíà bẹ̀rẹ̀ sí increase àdúrà ẹ̀ pé òun tóun sì fẹ́ lọ Amẹ́ríkà bàbá yìí ló fẹ́ mú òun lọ Amẹ́ríkà àwa tàmẹ̀ sí nǹkan dó a mọ̀ pé evil wà Nàìjíríà evil wà nílẹ̀ Haúsá ó wà nílẹ̀ Yorùbá à ń ṣèkà fúnra wa àṣekà fúnra wa lọ́mọ́rúkọ wa lọ síbi mọ́rúkọ tèmi lọ sí Ìjẹ̀bú ẹ ti ń ṣi èrè èmi ọmọ Ìjẹ̀bú tí mò ń pariwo pé kí Ìjẹ̀bú da ẹ tí wọ́n mọ́rúkọ tèmi lọ sí Ìjẹ̀bú báwọn ará Ìjẹ̀bú gan bá gbọ́ nǹkan tí mò ń sọ tó bá wà against mi gan àwọn onílẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú gan wọn ò ní jẹ́ kó ṣeé ṣe fún yín kí lẹ mọ́rúkọ wa lọ fún kí lẹ ń gbórúkọ wa káàkiri fún pé mo ní gbé Nàìjíríà ọ̀dá èmi mo bà Nàìjíríà jẹ́ ẹ̀gbọ́n mi Gbẹ̀du jẹ lára MK Abiola bí àwọn wà lára nígbà táwọn lọ sáwá London ṣé mi mo bá rẹ̀ so ẹ má wọlé ẹ má fi wọ́n sílẹ̀ ẹ má ẹ̀kọ́ gbọ́ program wa ibo lájọ tàbí gbọ́ program ibo mo gbọ́ kódà àwọn ṣọ́ọ̀ṣì gan mo fi dárúkọ mọ́nísì kí n má wà controversial share this link share this button kí lẹ́ ń gbàdúrà fáwọn èèyàn tẹ́ni kan máa share kí ló ń share wọ́n ní láti share àwọn tó bá rí pé làákàyè wà nìkan tí wọ́n ń ṣe yẹn àwọn ló máa lọ share ìjọ lẹ́yìn gbọ́ tí mo ní kẹ́ share ẹ bá máa share ẹ bá máa like èyí tá a bá sọ èèyàn mẹ́ta bá gbọ́ that's enough. Nigeria is in a real deep mess tí Nigeria wà bí Tinubu ṣe fẹ́ yanjú ẹ̀ òun là ń wò lọ́lọ́nkọ́ ẹ̀ does that stop our wọ́n ní bàbá Akíntóyè wọ́n ó ń kí Tinubu ó ń congratulate ọ̀rọ̀ ọ̀dẹ̀ ṣé tí Tinubu bá débẹ̀ as an example quote and unquote tẹni pé bàbá Akíntóyè ṣé ní kọ lẹ́tà sí Buhari ta kọ lẹ́tà sí kò dá wa lóhùn bí ẹ ta bá kọ lẹ́tà sí Tinubu ṣẹ́rí we need dialogue ni kò ní fi jẹ́ kí a yìnbọn fúnra wa if not a máa padà yìnbọn fúnra wa ni o so definitely tí Tinubu bá fún wa ní access pé ẹ jẹ́ ká ṣe dialogue ká sọ̀rọ̀ kí lẹ fẹ́ gangan a fẹ́ break away ó dáa ẹ fẹ́ break away
ẹ ṣe ká fi clause ẹ sínú constitution kó máa fi ẹ understand Buhari ò fún wa ní platform yẹn ẹ wá ní ẹ bàbá Akíntóyè ó ń kí Tinubu ṣe rí pé a ti sọ bẹ́ẹ̀ o pé bàbá yẹn ó ń support Tinubu ni o ó ń ṣe kíní ọ̀rọ̀ ọ̀dẹ̀ àwọn tó mọ̀ tán pè ní a sì máa sọ̀rọ̀ nípa foreign relationship international relationship Britain láti mọ̀ pé ṣekúṣẹyẹ ni wọ́n bọ̀ tó bá dójú ẹ̀ tá bá fa ẹpọ̀n Britain tá fa ẹpọ̀n yẹn dáadáa tá fa dáadáa kò ní ó lè má jà bọ̀ ká ẹ mọ bí wọn ṣe lè ẹ má bínú ẹ̀yin ìyá wa ẹ mọ̀ nínú ilé pẹ̀lú àwọn ọkùnrin tẹ mọ bẹ ṣe tó máa hold ẹ̀ dáadáa Britain máa mọ̀ pa nítòótọ́ ìyẹn ni Biafra ṣe sọ fún Britain pé ẹ má apologize need apology kankan ẹ pé tàbá ti sọ̀rọ̀ bí ẹrọ ẹ̀pọ̀n nǹkan yẹn ẹ̀rín yẹn máa ń lọ sókè bàbá mi àrò ó tọ́jọ́ mẹ́ta ẹnu dẹ̀ ti gbẹ báyìí o wọ́n ní kò kí ojoojúmọ́ ni mò ń tọrọ owó mi níbẹ̀ ni nígbà lówó mò ń ṣe ní káwọn èèyàn fún mi lówó bàbá dáadáa làwọn yẹn cash app ni wọ́n ní gbogbo owó tó ń gbà lọ́dọ̀ tiwọn wọ́n ló wá ń wá sọ́dọ̀ tèmi the last cash app tí yàn consent sí mi mo ṣe screenshot April 27 mo ti gba the last cash app èyí dẹ̀ ni May 10 so that means owó kọ̀ọ̀kan wọlé but tí bá lọ ṣiṣẹ́ nísìn ó yẹ kó ti sọ tí ó mọ̀ pé láti April 27 yẹn by now every week ló ń sanwó nílùú yìí àwọn kan ń gbọ́wọ́ every 2 weeks àwọn kan ń gbọ́wọ́ every month so tí bá lọ ṣiṣẹ́ wọ́n á sanwó fún mi ẹ ṣe jàre bàbá wa rò àwọn yẹn cash app ni àdẹ̀dúpẹ́ ẹ̀yin tẹ́ fẹ́ fún wa náà tí ẹ̀ ní tẹ̀ ń ṣàdúrà àdúrà yẹn ti tó torí àwọn kan sọ fún wa pé orí wa kò correct mo lọ sọ̀rọ̀ Ṣèyí Tinubu àwọn kan nìyẹn ṣé mi náà fẹ́ ṣoríire ni à ń sọ̀rọ̀ pé wọ́n lówó Nàìjíríà ṣé rí pé olórí burúkú oh my God ẹ má ṣépè fún yín ẹ má ṣépè fún yín owó Nàìjíríà ni wọ́n kọ́kọ́ fi ra lé yẹn ìyẹn lè ní sọ̀rọ̀ lé lórí kí ló wá dé tí wọ́n fowó Nàìjíríà ra nǹkan kan tí Ṣèyí Tinubu wá rà á ẹ wá sọ fún mi pé Ṣèyí Tinubu tó rà yẹn ṣé mi náà fẹ́ ṣoríire ni ṣé mo fẹ́ mo á ka kọ́mẹ́ wọn níbo làwọn lè ṣé yóò mọ̀ pé owó Ṣèyí Tinubu yẹn mò ń bá bọ̀bọ̀ kan sọ̀rọ̀ lánàá bọ̀bọ̀ yẹn jẹ́ kó yé mi pé ara àmọ̀ bí wọ́n fi dá sétò ni ó nà pa àti nìkan àwọn èèyàn pé hello akáàrọ̀ ẹ ra sa mo wà lórí program mo sẹ́ẹ̀dì kankan sórí WhatsApp lórí WhatsApp yìí sínsìn tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ní Ìbẹ̀jú Lẹ́kì. ẹ ṣe lè sọ lórí live program fún wa ní mo fẹ́ wo. nǹkan tó ń ṣẹlẹ̀ ní pé àwọn Lagos State tuntun bẹ̀rẹ̀ sí wó ilé àwọn tó fi ń wó ilé lọ́wọ́ báyìí. in fact ó ní agbára wọ́n rẹ́dà àwọn èèyàn homeless. okay. mo ti rí báyìí ilé wíwó ní Òkè Ògùn ní ìpínlẹ̀ Ìbẹ̀jú Lẹ́kì ẹ ṣé gan ni sir thank you ẹ ṣé gan ni. ẹ bá gbé torí afẹ́fẹ́ kọ́ńtò tó lọ lọ́hùn ìjọba APC yìí ó ti sú wa àti sọ́ọ̀tì tí àwọn èèyàn fẹ́ gbà ìyàwó fi ń jẹ wá. mo ti gbọ́ sá. àti pariwo. ó dáa. káwọn èèyàn máa dìbò fún àbíbò ìmọ̀ ẹ̀jẹ̀ ká gbòmìnira. ó dáa sá. ó dáa ẹ ṣé gan ni gbogbo ọ̀nà ló ti gbọ́ yín báyìí ẹ ṣé gan ni bàbá thank you so much. we go chop breakfast everybody èmi náà máa jẹ́ ń bẹ́ẹ̀ èmi náà ní family nílé gbogbo wa la máa jẹ breakfast everybody ẹ complain pọ̀ wọ́n wó ilé kọ́ lè kó fáwọn Lebanese fẹ́ kọ́ mall tẹ́tí máa rajà ẹ gbọ́ràn lánàá a lè play video yẹn lórí live stream mo dẹ̀ ń lo fóònù tí mo bá fi play ó wà níbí báyìí wọ́n ní àwọn bí àwọn bọ́ǹbù kan kìíní kan anyway wọ́n ní kìíní ẹ̀ jábọ́ lẹ́yìn mọ́tò èèyàn 5 ló pa straight lẹ́kọ̀ọ́ ọmọ tó sẹ̀nẹ̀ sí mi ó ní kí n máa bá òun dúpẹ́ pé òun ò bá lọ lára àwọn ọmọ tó ń ṣe Yorùbá Nation ni níbi iṣẹ́ ẹ̀yin tẹ́ bá wà nínú Koiki Media WhatsApp news page ó lè post sínú ẹ̀ o ààrẹ ń béèrè owó níbẹ̀ béèyàn kan bá pè é lẹ́yìn pé ẹ fún wa lówó sàárà ló ṣe o tí bá nídìí owó màá wá síbí màá wá sọ fún yín pé mo nídìí owó o má bá ó mọ̀yàn kọ́kọ́ rí
ìwọ lè post but bí yàn kan bá communicate lẹ́yìn ṣá sọ fún wa a block ẹni yẹn a dẹ̀ fi number sáfẹ́fẹ́ mo ní Nàìjíríà number o ẹ gbọ́ mi dáadáa number méjì tí mo ní òun ni studio line àti tó parí pẹ̀lú 979 tó bá ti lọ fúnyàn ní owó pé ẹ fẹ́ bá wa ṣe oríṣiríṣi 419 ló wà àwọn Yorùbá orí wọn ṣiṣẹ́ bí aago ní o Koiki popular ẹja àfi Koiki tó bá ti ó sanwó ọmọgọ nìyẹn o sọ fún ẹ sanwó ọmọgọ so inú bẹ̀ la post ẹ̀ sí òkú márùn ti sùn sílẹ̀ lẹ̀ ọ̀rọ̀ àná ni mò ń sọ yìí voice note yẹn okay mo lè play voice yẹn ibi mo register studio number sórí Koiki Media ti mo wá post ẹ̀ sínú Koiki Media ṣá ta ló wà ń bẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀ Matthias ṣó wà nínú building pẹ̀lú mi ta ló wà nílé pẹ̀lú yín ẹ sọ pé yes mo need the audio yẹn ẹ lọ gbọ́ audio yẹn wá kẹ́ send ẹ̀ sínú Koiki Media team kíákíá mo kíyà tó bí mi lọ́mọ ẹ káwọ̀ sórí ètò compensation for the dead kẹ̀ yẹn àwọn yẹn ti bá ọ ti lọ nìyẹn ta ló wà nínú àwọn lé ẹ jẹ́ ń pa ọmọ ẹ̀ ẹ lọ sínú Koiki news page yẹn ẹ lọ send the audio tí mo send wọlé lánàá nípa àwọn tí wọ́n pa àti picture yẹn ẹ send ẹ ẹni tó bá gbọ́ audio yìí mo need the ASAP mo wà live ẹ sunkún ní táwọn politician burúkú yìí ṣe fún yín they are not ready to fix Nigeria dáa pé kan ní wọ́n ti gbé wá dáa pé òun lélẹ̀ jẹ́rẹ́ àwọn Koiki Media tí wọ́n wà pẹ̀lú mi lọ mú fídíò yẹn náà wá ẹ gbọ́ audio yẹn. Ọ̀sán yẹn ní ìṣẹ̀lẹ̀ Mr. Koiki ọlọ́ngàn ló yé mi gan sọ bí mo ṣe bọ̀ lórí kóun ṣọ́ọ̀bù mi ṣàgbọ́ ní ẹ̀dùn gbà owó mi lẹ̀ gidi so máa yẹ dé bus stop yẹn kọ̀ rí pé òkú yẹn ti pọ̀ ó bá márùwá jẹ́ at least bí ọ̀n márùn ló padà nù lé ní lọ́sàn yìí bí ọ̀n márùn kìíní yẹn ní bọ́ǹbù yẹn bí a bọ́ǹbù ní abẹ́ spiritual bọ́ǹbù ní bí mo gbé wọn gbọ́ sáǹdì ẹ̀gàn fúnra mi létí mi tó dùn àwọn mọ́tò wọn tó látọ̀ park ó scatter gbogbo wọn kọ́tí ṣẹlẹ̀ ń pọ̀ tó máa ń débẹ̀ Phoenix side ni àwọn tó máa ń jó rinrin Phoenix side tó máa ń ràn company industrial company yẹn wà ń bẹ̀ so ọ̀pọ̀ àwọn expiring bomb yẹn tó máa ń kú tó máa lọ ń tà yẹn tó máa lọ ń jù yẹn. ẹ jẹ́ pọ́sì bẹ̀ yẹn ó ní ṣe rí information tí ọmọ yìí fún mi ó ní àwọn expiry bomb báwo ni expiry bomb ṣe dé ọwọ́ aráàlú ara mọ́tò lọ ní kíní ẹ̀ ti jábọ́ ó dẹ̀ ti pààyàn ẹ̀gbọ́n tó sọ ẹ̀jà gbọ́ tán. tó máa ń ṣẹlẹ̀ náà nínú company yẹn kó máa ń pa a lot of people àwọn workers tó máa ń pa wọn gan òun ló sọ sílẹ̀ níta express tí bẹ́ẹ̀ sọ sílẹ̀ láti inú trailer tó ń gbé lọ. láti inú trailer tó ń gbé lọ ló ti jábọ́ sílẹ̀ lẹ̀ ẹ káàárọ̀ ìyàwó Eunice Akalamago TV mo kí àtó bíbí lọ́nkàn ìbàbá wa àróní dẹ̀m̀bì Boko Haram bọ́ọ̀tẹ̀ ṣe Boko Haram níbo ni explosive lẹ́fí ṣeré yìí tí wọ́n sì máa ń rẹ̀ explosive ní UK o nígbà míì wọ́n á kọ́ máa dig nǹkan kan wọ́n á kọ́ rí kíní yẹn wọ́n máa miles away lọ́ máa condor àwọn area pé torí pé explosive ló burú jù ìyẹn làwọn area pé Koiki ẹ má jẹ́ kí ẹ máa sọ pé a máa jà ẹ máa jẹ́ ká wá ọ̀nà bí ó ṣe máa jẹ́ diplomatic and diplomatic náà ni pé ká jáde ká protest ká rally ká placard but kò ń ṣe níta but more in Nigeria but nígbà tá a ti ń ṣe yẹn wọ́n ní àfikówó jẹ ní àfi ń ṣe díìsì oríṣiríṣi àwọn kan ní Koiki yìí máa sọ yẹn má wọrí àwọn tó ń sọ yẹn wọ́n understand ọ̀rọ̀ àná ni mò ń sọ ẹ̀ òkú márùn ìkan ló ti pè mí sìn Mr. Koiki ẹ bá wa pariwo síta wọ́n wọlé níbẹ̀ jù Lẹ́kì because wọ́n fẹ́ sọ Lẹ́kì yẹn di ibi tí èèyàn ò ní lè gbé kí lọ́mọ Yorùbá fẹ́ máa gbé ní Lẹ́kì fún ìwọ tó fẹ́ máa tó kọ́lé sí Lẹ́kì kí ló fẹ́ máa gbé ní Lẹ́kì fún mo kí bàbá wa ayọ̀ rẹ̀ dynamite ẹ ṣe gan ni dynamite or semtex for quarry àwọn kìnìún ẹ̀rẹ́ burú gan it could not even be bomb it could be dynamite but ara safety tá à ń sọ pé Nàìjíríà ò ṣiṣẹ́ ẹni máa gbé dynamite tó màá wà ní UK nísìn màá wà ní mo ní access sí dynamite láti bo sí bo you have to go through the process mo kí bàbá ìyàwó Esther and these are so many reasons ẹ̀dá gbọ́ ọdún yẹn tán bó ṣe explode tó pa àwọn èèyàn lọ nìyẹn ẹ bó ṣe ó ní Ọlọ́run ló yọ òun fúnra ara òun
ó ti send message yẹn láti 2:14 p.m. alẹ́ ni mo tó rí message yẹn. Message ti pọ̀ jù, mélòó la fi kà? Phone méjì ni mo ń operate. Mo dàbí BT, mo dàbí service provider. Ẹ wá ní eléyìí ò ń ṣiṣẹ́. Àwa ṣé bàbá àròpọ̀rí máa ń sọ, bàbá àròpọ̀rí tó ní business tó operate l'Amẹ́ríkà, ẹ fẹ́ kó fi sílẹ̀ láàárọ̀ kó wá máa jókòó máa bá yín sọ Yorùbá nation báyìí. Time táwọn ní láàrin méjì yẹn làwọn fi ń sọ̀rọ̀. But àwa freelance lèmi. Tó bá mọ̀ tán pè ní freelance lọ Google ẹ̀. 1998 mo sọ̀rọ̀ lọ nílẹ̀ nǹkan kó tó di pé mo tún divert. Aago 6 ọ̀ bí mi dá kí n ṣe wà nínú ilé torí pé aago 6 mo gbọ́dọ̀ ti wà níbi iṣẹ́. 6 o'clock ni mo ń resume as a good. Mo ti sọ fún yín pé 30 minutes mo ti create YouTube yẹn. A máa present ẹ̀ síta fún yín. 10 minutes ni upload video my life in UK in the last 24 years. Àwọn kan ti dé nínú 24 years yẹn wọ́n ti padà. Àwọn kan ti dé wọ́n ti wà nínú ilé. Máa fún yín lóríṣiríṣi. Máa wọ bọ́ọ̀sì tó o bá ní owó bọ́ọ̀sì. Àárọ̀ yìí nísìn tí n bá ní owó bus pass wọ́n bí mi dá kí n jáde. Kí ni mo wá kiri? I'll stay in my house. Sórí òfin law tí kò sí ní Nigeria, the lawless country, law there tí wọ́n ń lò, which is the 1999 constitution, kò ń ṣe constitution. Mo kí ẹ láti díròkò. Constitution tá ń lò yẹn kò ń ṣe constitution. So this assumption pé Tinubu ló máa wá gbé gbogbo ẹ̀ ló máa sort it out. A mọ̀ pé ó wà intelligent gan. Èmi ò ní jókòó báyìí kí n sọ fún yín pé Tinubu wà intelligent, but bàbá tọ̀lé ni kò kàn ní record. Gbogbo record ẹ̀ ó ti destroy ẹ̀. Ó dẹ̀ ti destroy àwọn kan láti lọ sókè, just like bí Ọ̀tẹ́dọ́lá tó wá ṣẹ̀ ń jáde nísìn pé tó ní o UBA ó gbá òun kó $20 million fún ó lè gbé ó lè gbà ni. They are all criminals. Ó lè ní gbogbo wọn. And they are not ready to make your life better. Ẹ gbọ́ díò tí mo play yẹn, ẹ yẹ ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí. Ọ̀rọ̀ àná leléyìí o. Eléyìí nísìn ṣé ìwọ ti gbọ́ nínú channels látàná nísìn? Níbo ló ti fẹ́ gbọ́? Ṣé o ti gbọ́ nínú gbọ̀rọ̀ mìíràn ní NTA channel 7? Ṣé o ti gbọ́ nínú news in Nigeria? Ṣé wọn kí Balóyè sọ nígbà tó ń ṣe politics? Ṣé rí problem Nigeria is not politics, is not leadership, is about the indigenous people. True federalism tí a ní láti 1960 ó ti kó bá wa because regional government ni wọ́n fún wa ní 1960. Ìjókòó tí gbogbo wa jọ jókòó ní 1960 was to give us a regional government. 5 people ló kú bẹ́ẹ̀ ló kú. Kọ́lọ̀ máa ṣọ́wọ́ kọ́lọ̀ ń gbà lọ́wọ́ ìjọba Nàìjíríà. Ẹ jẹ́ n tún play lẹ́ẹ̀kan sí. Ọ̀sán yìí ní ìṣẹ̀lẹ̀ Mr. Koiki ọlọ́ngàn ló yé mi gan sẹ́ mo ṣe bọ̀ lórí kóun ṣọ́ọ̀bù mi ṣàgbọ́ ní ẹ̀dùn gbà ó mi lè gidi. So máa yẹ dé bus stop yẹn kọ̀ rí pé òkú yẹn ti pọ̀ ó bá márùwá jẹ́ at least bí ọ̀n márùn ló padà nù lẹ́ni lọ́sàn-án yìí bí ọ̀n márùn kìíní yẹn ní bọ́ǹbù yẹn bí a bọ́ǹbù ní abẹ́ spiritual bọ́ǹbù ní bí mo gbọ́ sáǹdẹ̀ gan fúnra mi létí mi tó dùn àwọn mọ́tò wọn dúrà tó park ó scatter gbogbo wọn kò tí ṣẹlẹ̀ ń pọ́n tó máa ń débẹ̀ Phoenix side ni wọn tó máa ń jó rin Phoenix side tó máa ń àwọn company industrial company wà ń bẹ̀ so wọ́n pọ̀ àwọn expiring bomb yẹn tó máa ń kó. Èyí tó ń sọ pé expiring bomb ìyọ̀kan ti educate wa ó lè má jẹ́ bomb, it could be dynamite, it could be any sẹ́rí explosive tó bá ti jó méjì mẹ́ta tó bá ti jó mọ́ra wọn fáwọn tó understand èmi understand ẹ o mo ò dẹ̀ ní kẹ́ lọ ṣe explosive o ẹ gbọ́ mi dáadáa. Ìtẹ́mi gbé dání a máa jà yẹn British bá wá sí bíbá láàárọ̀ a máa jà ni máa sọ fún wọn a máa para wa tẹ́ ẹ̀ bá yanjú ẹ̀ bọ́ pé ìwọ ló wá fẹ́ lọ ṣe explosive èmi ò mọ̀ ń pa ẹ̀ o mo rán kò sí nìkankan tó máa pé Koiki oníkálọ̀ but yes gbé àníjà bí ọlọ́pàá wọnú lé mi láàárọ̀ bẹ́ẹ̀ Mr. Koiki we heard that you said you are going to yes there will be fight. That is why we are asking you to solve this problem because there is a civil war uploading in Nigeria. And upload any, o better ka download it. Ìyẹn ṣe sọ èmi ò ṣe chemical weapon no. Ó yẹ nísìn. Mr. Koiki, mo ní idea kan bá ṣe máa ṣe kíní idea yẹn ìwọ lọ ṣe. Idea tèmi ní lèmi fi bá yín sọ̀rọ̀ báyìí lójoojúmọ́. Lawless country bẹ́ẹ̀ ni Mr. Yori. And ọ̀rọ̀ àná lélẹ̀ yo. Ọ̀rọ̀ àná ni mo sọ yo láago 2:30 lánàá
ẹ ti kí zoo tán ní Nàìjíríà ẹgbẹ́ òkútókù. kó tó máa lọ ń tàn tó máa lọ ń jù yẹn ẹ̀yà kí ni ẹ̀kọ́ délé máa ṣẹlẹ̀. ó ní kó ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ ṣẹ́dẹ̀ àwọn tó ń sẹ́rí information ó gbọ́dọ̀ máa break it down bit by bit. So tó bá jẹ́ pé let's give and take. Tó bá jẹ́ pé it's just normal accident. Look, accident máa ń ṣẹlẹ̀ o. Do you know how many people have died because of so many accidents in this country as well? But that is the job of the government. Iṣẹ́ government ni pé bẹ́ẹ̀ ni ẹ ṣe gan-an ẹ̀gbọ́n mi ṣẹ́gun ọ̀nà. There is law in Nigeria, but impunity is the problem. Àwọn tó ní òfin wà, but impunity. Ẹ jẹ́ n parí ilé. Tó bá jẹ́ pé there's a problem within their, aluminium industry or whatever that industry is, because into aluminium ló ń ṣe. But lára àwọn tó máa ń gbọ́ wa dáadáa ni. Kí ló yẹ kó ṣe? Ó yẹ kó ti lọ investigate. Kí ló ń fà tí explosive tó ń pa àwọn èèyàn? Gbogbo kìíní ẹ̀ wá ti resolve ẹ̀. Ṣé o mọ àwọn tó yẹ kó ṣiṣẹ́ yẹn? Ṣé o mọ àwọn tó yẹ kó ṣiṣẹ́ yẹn? Ta ló mọ àwọn tó yẹ kó máa ṣiṣẹ́ yẹn? Mo fẹ́ wò bí gbogbo wa lẹ́wà pẹ̀lú mi. DG_75 mo kí ẹ fún wa ní support yìí. Kò easy. Kò easy. Kò ìkìlọ̀ wá ṣe no. Iṣẹ́ ni mo ṣe yìí. Ṣé rí pé èèyàn kan pè nísìn, ó ní kí n bá wọn pariwo síta, mo ti máa dẹ̀ pariwo wọn síta nísìn, máa bá wọn play video yẹn. Now, àwọn ò lè feel pé yẹ kó máa solve problem tí irú problem tá à ń discuss. Which part of the mọ̀pá ní three ẹ̀gbọ́n mi ṣẹ́gun ọ̀nà àbí ṣebí 3 arms of government a máa na ní. We have 3 arms of government. Mr. Koiki, you are too much. Move on. Yakubu Nuruddin Mukiyi. Assalamu alaikum. Ẹ̀rí pé mi náà dé fún àwọn Mùsùlùmí láàárọ̀ ẹ̀. Sanwó fún mi ṣá o. Ẹ sanwó. Tó bá yẹ pé Barclays mi ló ń lò tẹ́lẹ̀ tó fi sanwó pè mí torí pé changes ti wà pẹ̀lú yẹn. 3 arms of government. A ní federal, state and local. Local government lè kó dì pẹ̀lú problem yìí. No, kò ń ṣe àwọn gómìnà. Mr. Ibrahim Shitu, máa educate yín. Kò ń ṣe pé right. Ṣé rí local government. Agbára tí local government ní tó bá yẹ pé wọ́n ní Nàìjíríà ni. Ṣé rí àtèmi àtèwọ́ àwọn náà máa wà lawless tá bá wá lé o. Ó ti gbọ́ mi, Mr. Ibrahim. Ara ń tàn sọ pé a gbọ́dọ̀ máa fi sórí local government. Ó jẹ́ kẹ́ máa bẹ̀rù local government bí ṣọ̀pọ̀ náà ni. Tí bá drive nísìn. Mo drive nísìn látọdún mẹ́ta. Mo lówó ni. Àti drive ní UK ó wà expensive gan. Àwọn ìyá mi kan tó ń drive. Ó wà expensive gan. Àwọn san insurance 60 something pounds. Irú àwọn ẹ̀gbọ́n mi ṣẹ́gun ọ̀nà nísìn àwọn wà lọ́nà Manchester. Insurance wọn máa drop torí pé àfi tí ó bá jẹ́ pé crime area ló wà. Táwọn ọmọ tó máa ń fọ́ mọ́tò ní gbogbo gbà. Okay, wọ́n ní judicial, legislature and executive. But tá bá gbé wá sísàlẹ̀, a ní governor, a ní governor, a ní local government. Sórí local government, iṣẹ́ tó yẹ kí local government máa ṣe ni pé wá wọnú company, tí company yẹn ò bá wà up to standard, wá ti pa. Wá dẹ̀ fún yín ní time pé kẹ́ lọ resolve problem yẹn. But ní function local government ní Nigeria. We have 774 local government, but none of these local government co function. Mokin mommy wa Esther Cleese, mommy wa Elena Folake Mokin, mi àbúrò yín náà ni. Ajayi Emmanuel Mokin. Thank you so much once again, Mr. Oluwa Zil. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Instagram ni Monkey. 472 Henry. We don't have the local government, and our local government yẹn Sherry nígbà tí wọ́n ti wọlé tó Ọbásanjọ́ dé ní 1999. Ọbásanjọ́ wà lára àwọn tó increase local government nígbà tó ń ṣe military. Àbí ṣé mo right? Ṣé was it the military time? But when we ṣàbùtí àti ṣe program pé Ọbásanjọ́ wà lára àwọn tó increase local government. There's nothing wrong in increasing local government. Because local government is meant to solve our problem. Ṣé rí local government? Olólùfẹ́ mi kan ti wọlé ìwà dẹ̀ dárúkọ ní sí ìgbóyìn rẹ̀ máa lọ sí page Instagram adárúkọ ẹ̀ Tóyìn Pẹ́pẹ́. Ẹ jẹ́ n ṣàlàyé díẹ̀, ẹ má bínú pé mo tún divert díẹ̀. Local government lẹ́kọ̀ọ́ sọ ẹ jẹ́ n sọ̀rọ̀ nípa Tóyìn Pẹ́pẹ́. Ẹ lọ sórí page ẹ̀ lórí Instagram. My beautiful sister ni kò ń ṣe olólùfẹ́ mi but olólùfẹ́ mi ni. Ṣé rí Yorùbá ìyàn dáadáa ni wá. Wallahi ta'ala ìsúnmọ́ bí láìláìsílá wa. Bá ṣe ń bára wa jà gan nísìn. Tí ìyá yẹn bá succumb tó sọ fún wa pé rọ́ lòun pa lẹ́sẹ̀kẹsẹ̀
lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ̀rí bá ṣe máa kan lé tó bá jáde pé ọmọ Yorùbá mo rò pọ́nà ẹ̀ máa lọ báyìí ni o ó máa bí wa nú but we will move on with it. ṣẹ́rí Tóyìn Pẹ́pẹ́ yẹn kí gbogbo yín tó mọ̀ mí láwọn tó mọ̀ mí Ìgbòho ló jẹ́ kí n popular tó bá mọ̀ mo ti ń popular díẹ̀díẹ̀ but nígbà tí Ìgbòho wá gborí wọlé ẹkùn ọkọ̀ Fúlàní ẹni tí Fúlàní rí tó ń yàgbẹ́ mo pàdé Tóyìn Pẹ́pẹ́ yẹn ẹ lọ sórí Instagram kẹ lọ wo page ẹ̀ she's a sister ríráyé tẹ́lẹ̀ ṣé my sister ṣé 2017 kọ́ la pàdé ní Ìbògùn mo sọ fún yín pé wakabat ṣé ẹ̀gbọ́n mi wakabat ìrọ̀wò ẹgbẹ́dọ̀ kí wakabat lọ sẹ́niwẹ̀ ní Nàìjíríà mo rìn bí ìgbóná ni risk tí mo take mo sì mi ṣe máa mọ àwọn risk mi ọmọkọkùnrin ni wá tí bá sọ fún wọn pé mò ń gbé ọ̀kadà àní mo gbé ọ̀kadà dáàbúrò lé mọ́ sí mi tó yẹ pé mansion gidi àwọn ti ra lé yẹn ti pẹ́ big house tí mọ́tò kún nínú ọgbà tó ní kí n wá gba kọ́kọ́rọ́ mọ́tò kí n máa drive kí ni mo ní mo máa jókòó sínú traffic òṣìwò tí mo gbọ́ ọ̀kadà dé àbúrò mọ́ sí mi tó ń wò mí báyìí ó ní you are mad olóyìnbó dẹ̀ ní báyìí ó ní you are mad ó ní you are going kí n fi yẹn sílẹ̀ Ìbògùn tí mo lọ lọ́dọ̀ bàbá Ọbásanjọ́ bàbá ṣekúṣẹ́yẹ yẹn wọ́n fẹ́ disgrace mi níjọ́ tí mo débẹ̀ a ti pàdé ní Abẹ́òkúta mo ti pàdé ìyàwó wọn bí ọmọlúàbí tí mo dárúkọ pé ọmọ Kóìkì ọmọ Alhaji Kóìkì I work with your dad in printing press bla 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 a dẹ̀ máa ṣe event kan ní Ìbògùn o ṣé ẹ wá kíní kan amúni kí ni jẹ́rọ mi ṣe èmi máa ń láì kí n máa káàkiri event ṣẹ́rí ní tí mo fẹ́ ṣe ní Nàìjíríà tẹ́lẹ̀ ni pé mo fẹ́ connect diaspora àtẹ̀yìntẹ̀ wà níta MKO mọ̀ ní ẹ̀yin lẹ jẹ́ MKO mọ̀ ní o ẹ̀gbọ́n mi Gbẹ̀du èmi ò jẹ́ nú ẹ̀ ó rẹ̀ pé MKO ṣe ọlá kan fún mọ́ sí mi ní ẹ̀ǹkan wọ́n pàdé lórí flight ó ya pépà fún wọn àwa náà jẹ́ díẹ̀ náà jẹ́ ní ẹ̀ràn ni o náwó ni bọ̀ tó bá nǹkan jẹ́ gan wàláì MKO bá nǹkan jẹ́ gidi Tóyìn Pẹ́pẹ́ yẹn Ìbògùn ni mo ti pàdé sísítà yẹn Jakolúṣọlá mo kí ẹ ní 2017 nígbà tí mo délé bàbá Ọbásanjọ́ lóòótọ́ àti débẹ̀ ẹ́lì títí yẹn ò dá rárá kò dá rárá ọ̀kadà yẹn mo gbé láti ibi tí bọ́ọ̀sì ti já wálé ẹ̀mọ̀ pé mo ń drive nílé I hate driving in Nigeria I can't stand it àwa gbé ọ̀kadà láti bí abí mo rántí láti bí abí junction Sango yẹn ọlọ́kadà ṣáà adébẹ̀ bí ìyàwó Ọbásanjọ́ ṣe ní I didn't invite you who invite you mo ní máa wò yáyì kẹ ló àwọn DSS àbí SSS tó ń gáìdì wọn àwọn yẹn ti ń yín mi lẹ́kàn náà pé ọdẹ èmi ọmọ lóyè àbẹ ṣe èrè ẹ̀sán ó fún mi ni ọ̀fẹ́ mo fẹ́ wá cover yín náà làwọn yẹn ní Mr. Koiki ẹ ṣe sùúrù ẹ má sọ̀rọ̀ èrò pọ̀ nínú pálọ̀ wọn tẹ́ bá rí bó ṣe wash me down àwọn yẹn bá mú mi wọ yàrá kan pé ó ti san lórí mọ́mì ni o pé kì í ṣe sùúrù pé nígbà tí mo ti dé bí báyìí mo ní mo fẹ́ máa lọ kọ́lọ̀ bá ń kẹ́ bàbá Ifá Káyọ̀dé bàbá yẹn àwọn ilé máa sọ̀rọ̀ Yorùbá nation àwọn yẹn dúró pa nínú Yorùbá nation bàbá Ifá Káyọ̀dé yẹn wọ́n ṣe kọ́ palace yẹn ní Ìbògùn ọ̀rọ̀ tí mò ń sọ ẹ̀ Tóyìn Pẹ́pẹ́ lè confirm ẹ̀ Ọbásanjọ́ fún wọn ní local government kan níbẹ̀ fún wọn ní building oníkan máa san bí i 300 naira something you know. Tóyìn Pẹ́pẹ́ èmi wá ẹ mọ̀ pé àwa débẹ̀ MTN mo gbá débẹ̀ àfa ń wá signal káàkiri mo ní ibi tí Ọbásanjọ́ tí ilé Ọbásanjọ́ wà kò sí network Tóyìn Pẹ́pẹ́ ló fún mi ní access hotspot ẹ̀ bá ṣe mọ́ra nìyẹn kí mo fẹ́ fà bẹ́ẹ̀ ni pé mímọ́ra wa tí gbogbo yín wò wá báyìí nísìn ẹlòmíràn pé akàn ń ṣépè fúnra wa ń búra wa tó bá rí mi o lè má lè sọ irú èmi kan mímọ ní ká pàdé ní South Trafalgar Square tí bá débẹ̀ ó lè wo lẹ́nu mi but what we are saying is Ọlọ́run bless ó dá wa dáadáa mo mọ sísá yẹn rí tẹ́lẹ̀ ìgbà tí mo débẹ̀ àwa ń wá signal mo dẹ̀ rí pé sísá yẹn dẹ̀ ń ṣe live sísá yẹn nẹ́tíwọ́ọ̀kù lẹ́yìn ń lò wọn náà pé bí wọ́n ní Airtel àwọn lò àbí Glo mo ní MTN làwọn bá wá dé bíbáyìí àtútùrà Airtel àwọn ní Glo ló ń ṣiṣẹ́ ní bíbáyìí kí ni mo fẹ́ fàwọn bẹ́ẹ̀ ni pé the decade sin ṣé mo ti tàbọ̀ báyìí the infrastructure decade tó wà nínú Nàìjíríà another 60 years tá a bá wà nínú Nàìjíríà wọn ò ní jẹ́ kó gbérí because if odindi tí environment ibi tí Ọbásanjọ́ wà internet ò débẹ̀ wọ́n sanwó fún mi o event yẹn wọ́n sanwó fún mi ọ̀fẹ́ mo wà mọ̀ bí my sister Tóyìn Pẹ́pẹ́ bí wọ́n sanwó fáwọn but wọ́n sanwó fáwa but ẹ mọ̀ it's good because I thought then pé
I mean, everybody had Nigeria in mind. When Nigeria mashishe, at least Ibogun tó ṣe yẹn is to promote Yoruba, is to do this. But eventually, when you now look at and ask question and ask yourself, Yami Esther and Sobe, yes, Koiki, that is the truth. And my sister Henry, more than nígbà tẹ́ yín lọ life, àwọn náà fẹ́ go life, but ní internet, àti ra MTN dání sọ́wọ́, àti ra Airtel, gbàtà tó débẹ̀ lára Airtel, sister yẹn kò lè tó yẹn, wàláì, ó dẹ̀ ẹ̀ràn pé life tẹ́mi máa ń ṣe gúngùn ni, mo kódà mo wọ̀ gbọ́wọ́ lọ́wọ́ mi. That was 2017. Àtújà èmi àti sister yẹn, màá rán yín létí nísìn. Ṣé mo pé ìjọ́ ta sọ̀rọ̀ last, wọ́n pè mí, that was about 3 weeks ago. After almost a year, màdé sọ tó fàjà ìtó fàjà àwọn ọmọ máa gbọ́ nísìn kò mú lọ wo mẹ́sẹ̀jì mú rí pé àti block ara wa kò ju ọ̀rọ̀ bàbá JP confam ó rà pé bàbá yẹn sọ àwọn ọ̀rọ̀ kan bí a sister yìí wá rí pé ó rà pé mo like bàbá JP confam just like bí ṣe like ìyá Dagboru yẹn náà pé yẹn ló ń bí àwọn kan nípa Koiki bá wọ́n sọ̀rọ̀ sí àyè báyìí kó jágbajàgba lọ́jà rí for now ìyá yẹn ti Dagboru èmi àti sister Tóyìn yìí Pẹ́pẹ́ for almost a year sọ̀rọ̀. But she called me from the blues again about almost 3 weeks ago. Wọ́n náà wọ́n mọ̀ pé mo like ìṣẹ̀ṣe bẹ́ẹ̀ yẹn. Mo ní kí ló dé? Mo tẹ̀ fẹ́ máa lo ẹ fún ẹ má lo ẹ fún mi o. Ẹ bá ibà ti pàdé rí. Ẹ mọ̀ pé àwa ọkùnrin òun kàn pa sweet voice tó ń sọ̀rọ̀ you know. Later mo á realize ẹni tí mo bá sọ̀rọ̀ lóòótọ́ á ti pa. No, ẹ má lo ẹ fún mi o. Ẹ ṣe máa lo ẹ fún mi. Àwọn tí mọ Ìgbòho ti pẹ́ kémi tó mọ Ìgbòho làwọn sister yìí ti mọ Ìgbòho. But ìjọ tó wá send message ìjọ fẹ́ fàyọ ni pé ìjọ táwọn àwọn máa lé Islam tó náà wọ́n fẹ́ máa jókòó fún palace tí mo wá post video sórí Instagram mo wá kọ write up lé làwọn wá pè pé àwọn mọ̀ pé ẹ mọ̀ she follows me kò mí pé torí à ń sọ̀rọ̀ sáwọn ọba nígbà yẹn káwọn kan wá fẹ́ bà culture wa jẹ́ ṣe bóun lásán ní ìsìnkú gbòkúta wá sí church so just to come back so mo dúpẹ́ lọ́wọ́ yín my beautiful sister Tóyìn Pẹ́pẹ́ and that is the ọmọlúàbí tó wà lára wa. Ìyẹn mo ṣe ń sọ pé bá Tinubu jà kí la fẹ́ bá Tinubu jà fún àwọn kan ní Tinubu ti débẹ̀ but pressure tí Tinubu máa gbé sórí Ṣètìmá bó ṣe wà yẹn ó ń wò báyìí ni olórí burúkú ni Ṣètìmá bá béèrè ní gbogbo wọn ṣe wà yẹn Tinubu ní sìn ọ̀nà tuntun gbé according to Sahara reporter pé tí Sahara bá dẹ̀ ti sọ̀rọ̀ confirmation wà bẹ́ẹ̀ nìyẹn wọn náà tuntun gbé lọ sí Paris láti lọ fún lábẹ́rẹ́ tó máa fi stand dáadáa fún May 29 kọ́lọ́n kó ṣọ́ gbogbo àdìgbà yẹn in reality just to come back because a máa gbé tó ìwálẹ̀ ní 12 minutes aago mẹ́wàá ni ẹ̀gbọ́n mi gbẹ̀dún ní tẹ́tí send owó ẹ̀gbọ́n mi gbẹ̀dún ẹ bá send owó ẹ̀ mo ní send our picture ẹ̀ sí yín o ẹ support wa. What I just want to let our people know is that Ìbògún yẹn nísìn láti 2017 wọ́n ti ṣe títí yẹn títí di wákàtí àfi tí sister mi Tóyìn Pẹ́pẹ́ bá confam pé wọ́n ti ṣe because ẹ̀ẹ̀mejì ni mo lọ a lọ ní 2017 mo lọ ní 2018 wọ́n sanwó fún mi èmi mo mọ risk tí mo fi débẹ̀ but I feel pé as at that time we were trying to do something from the media perspective láti fi support between Nigeria and outside but in reality today he is on his way to Paris kọ́lọ̀ fún lálàáfíà bàbá wa àròní Ifá and Òrìṣà the original Ìṣẹ̀ṣe just need to be cleaned up and reorganized for a better acceptance that my sister was ó dà pé bí mo gbé góòdì fún wọn ni because she was so happy mo ní kí ló dé if that culture wa ni ṣẹ́rígbà tá a gbọ́ àgbọ́yé tẹ́lẹ̀ ni gbogbo à ń bára wa jà kò dé ẹ̀sìn mi lọ́wọ́ èèyàn lọ sọ́dọ̀ babaláwo bẹ́ẹ̀ tó ń lọ sọ́dọ̀ pásítọ̀ náà ni ó lọ sọ́dọ̀ pásítọ̀ bẹ́ẹ̀ tó ń lọ sọ́dọ̀ bàbá Akéwùgbà Gold mo máa ń gbọ́ wọn dáadáa mo like bàbá wa Àjàní Bello gbogbo wọn ni mo like mo dẹ̀ like bàbá yẹn dáadáa àfáàbí ọmọ ọ̀tálẹ̀ ẹ̀gbọ́n bàbá ẹ̀ èyí tó wọn àtòrí Yomi Hamzat àtọ́jọ́ ṣe program láìpẹ́ tí wọ́n ní wọ́n kidnap tó ní kò ní da fún yín òun kọ́ lọ́ máa kidnap Fúlàní ò ní kidnap ẹ̀ rán mi lórúkọ àfáà yẹn àfáà tó ní wọ́n tọ́nà kidnap tó jáde tó ní ẹ̀yin ni Fúlàní máa kidnap ẹ̀ rán mi lórúkọ àfáà yẹn àwọn àfáà kan wà Nàìjíríà yẹn àwọn ọmọ ọ̀tá àfáà Ìbògún dáàdì mọ́mí wa Esther ẹ máa sanwó oyá ẹ send owó sí àkáǹtì mi ṣé wọ́n ọmọ Buhari bẹ́ẹ̀ ni Ìbògún lọ́dọ̀ yín mo débẹ̀ lẹ́ẹ̀mejì mo fẹ́ràn bàbá mi Ifá mi ọmọ Musa ṣé wọ́n ọmọ Musa Buhari ọmọ Musa
mo sorry gan láti lo language bí ọmọ ta àfáà ni wọn mo máa gbádùn wá sí wọn so Yorùbá kì í jàjẹ̀ sìn so mo wá mọ reason tí àwọn Muslim tó dẹ̀ fi da gbogbo nǹkan rú ní Ilé Ifẹ̀ tó dẹ̀ lọ ẹ wá sọ palace Ọọ̀ni of Ifẹ̀ ẹ wá ń sọ̀kò ẹ lọ́ máa sọ̀kò ní Saudi Arabia náà kí lẹ́ ń sọ̀kò sí ilé Ọọ̀ni fún ẹ bá wọ́ọ̀kù tẹ́ fẹ́ sọ ara tíkẹ́ẹ̀tì fún yín kẹ́ lọ sí Saudi ibẹ̀ lọ ti ń sọ̀kò olú àlùṣetánì ṣé ọmọ Musa ó lẹ́yìn ní Fúlàní máa kidnap nígbà mo gbọ́ fídíò ẹ̀ ó lẹ́yìn ní Fúlàní máa kidnap so in reality before we go our people mo kí ẹ lẹ́ẹ̀kan sí must be ẹ̀yin èèyàn wa the Nigeria that you love ó ti late problem yẹn ó ti accumulate mo wá kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní different groups you know you are still doing what you have to do. People always ask, ẹ jẹ́ ká fi the last 10 minutes, kí ni way forward? Koiki, ẹ jẹ́ ká ọ̀rọ̀ ẹ ti sọ̀rọ̀ tó pọ̀ jù, kí ni way forward? Lórí movement yìí. The way forward in the movement is that we need to let our politicians, ẹ mọ̀ pé mo ti ń stress by our politicians wa, they have a role to play. But role tó fẹ́ play, Tinubu ti gáàgì gbogbo wọn. Tinubu is very powerful. After bá fi parọ́ fúnra wa. Tinubu wà powerful. Ó ti lo power àti influence ó ti fi suppress àwọn politicians wa kódà Ṣèyí Mákindé ó favour Tinubu against Atiku ní election tó ṣe tán yìí ìyẹn rò pé Ṣèyí Mákindé tó jẹ́ PDP ó máa support Atiku nígbà tí Wike gan kò support ẹ̀ àwọn ará málà kan ẹ mọ̀ pé àwọn 5G governors wọ́n support and Tinubu dúpẹ́ fún Wike ẹ lọ wo fídíò yẹn mo gbọ́ tí kan náà àwọn governors yẹn lọ sórí ẹ̀gbọ́n mi dáadáa Bob D ẹ̀gbọ́n dáadáa ni Bob D àwọn kan ń jẹ lọ́wọ́ ni mo like Bob D gan ẹ̀gbọ́n mi dáadáa ni so the way forward on this Yoruba nation movement àwọn kan ní ẹ slow down Koiki ẹ yé bú Tinubu mọ́ ẹ yé sọ̀rọ̀ sí Tinubu ẹ yé ṣe this Tinubu máa fún wa ní leverage I disagree pẹ̀lú yín. But the first thing is sharing international community, the West. They are real stakeholders nínú Nigeria. I'm a professor at Continent play video, Professor Lester or something. Ó ń sọ̀rọ̀ nípa Ethiopia àti Egypt. Ṣé mo pé River Nile, only the longest river in the world. Ìyàn mélòó ló mọ̀ yẹn 8F19 mo kí gbogbo ẹni tẹ́ wà lórí Mixlr. River Nile is the longest river in the world. Suraju mo ní bàbá kan ní nígbà tá wà l'Abẹ́òkúta grammar school Suraju ninja la máa ń pè ó máa ń wọnú àwọn girls hostel wàláì ọmọ ọ̀tá ọkùnrin ni ó máa ń lọ sínú girls hostel mo ní dárúkọ hostel yẹn but àwọn tó mọ bọ̀bọ̀ yẹn hostel yẹn ninja la máa ń pè ó máa ń lọ yọjú sáwọn girls níbẹ̀ àlọ́ wọn peeping nígbà tá a wà ní school Suraju ninja la máa ń pè máa ń rí lórí Instagram rí sọ́nà the big man ọlọ́run kó wà pẹ̀lú gbogbo wa gbogbo alọ́ ọlọ́run dáadáa ṣẹ̀rá àwọn West yes ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà confam pé tí mo sọ yẹn right mo kí mọ́mí wa Fọláṣadé Òjó àwọn yẹn máa ń send owó all the time ẹ ṣe gan ni Mr. Mo ẹni tẹ́ ẹ send owó náà tẹ́ ẹ fà dúró ràn wá lọ́wọ́ is more than enough but I need owó yẹn ó wà important owó ṣe kókó ṣe pàtàkì ọlọ́run ṣẹ́rí West tí bá sọ pé West anything tó bá lè ronú sí West America ni China ni Britain ni France ni Bulgaria ni it does not matter. Ẹ ṣé gan ni Mr. Yakub Nurudeen ṣe Dennis Motomoke ṣe rí gbogbo àwọn West yẹn if we break Nigeria today ṣe mọ̀ pé a máa renegotiate gbogbo relationship ta ní pẹ̀lú wọn. How many people knows that? Mo gbọ́dọ̀ farabalẹ̀ ṣe program eléyìí ni but mo kàn fẹ́ mention it because I think my next topic will be way forward. Ṣé mọ̀ pé àwọn West tí bá sọ pé West mo ti mú Saudi Arabia mọ́ mo ti mú Israel mọ́ mo ti mú Russia mọ́ ṣé mọ̀ pé presently today
presently today, gbogbo wọn lọ ní ambassador nínú Nigeria. Kí ló rò pé wọ́n ní ambassador nínú Nigeria fún? Because each one of this country ló ní relationship pẹ̀lú Nigeria. Ìmí relationship tó ní gbogbo tó need nínú Nigeria kò ju bí $1 million lọ, quote and unquote, in terms of whatever it is. Ìmí need Nigeria for different reasons. Gbogbo wọn need Nigeria fún. Now táwa bá wá sọ pé a fẹ́ divide Nigeria. Ẹ̀gbọ́n mi Ṣẹ́gun Ọ̀nà ní River Nile goes all the way from Burundi in the south to Egypt in the north of Africa. Òun ni the longest river. Ìjà kan máa. Láti bó sí bó kẹ́. Níbo lélẹ̀ tí ń dúkẹ́? From Burundi in the south to Egypt in the north of Africa. Òun ni the longest. Láti bó sí bó kẹ́. Aláwọ̀ máa jà rí. Àbí dẹ̀ jà pé àbí Onídìrí ti wọnú ṣó pẹ̀lú. Wàhálà bí ọ̀sà ṣàṣù. Wọ́n yọ pé láti bó sí bo lélẹ̀ tó ń dúkẹ́. Mo ti gbà eléyìí lọ́wọ́ àlọ́. Mo yà àbí Onídìrí ti wọlé wá bá mi nínú ilé. Màá ní mọ̀ mi wọ̀ta ní ìyá yẹn. Kọ́ báyìí pé ìyá ti wọnú lé wá bá mi pé Kóìkì oníwọ̀ ló ń sọ̀rọ̀. Ká má rè wú gbogbo rẹ̀. Ó yẹ kó mo tó ń gbọ́ra mi kẹ̀ láti bo síbo. Ẹ̀ tó bẹ́ẹ̀. Èmi ọmọ Ìjẹ̀bú confirm. Pressure fóònù ẹ̀rọ àlọ́dọ̀ orílẹ̀ lọ ń dún kẹ̀ fún rẹ̀. Fóònù ṣe má lọ bá. Mo sọ pé ìyá yẹn scammer gbogbo social media dàrú wọ́n bẹ̀rẹ̀ sí ẹ ṣe sùúrù àṣẹ mẹ́yẹ bọ̀ lápò ni ẹ jẹ́ fi ẹ sílẹ̀ because mo fẹ́ pẹ́ lórí program yìí mo fẹ́ lọ relax díẹ̀. Way forward Sherry West tí bá ní West mo ti mú dé Malaysia ṣe wá rí gbogbo àwọn countries dance tó wà ní abẹ́ ayé tá wà yìí torí inú ayé kan la wà àwọn kan tó wà nínú ayé míì oríṣiríṣi ayé ló wà o ìran pé Ọlọ́run má jẹ́ oríjà ayé àgbàdúrẹ̀ ṣó wá rí each of these country as today Nigeria has relationship with them and each of these country tó ní relationship pẹ̀lú Nigeria ìjọ tí Nigeria bá split ìjọ tí wàhálà bá bẹ̀rẹ̀ ní Nigeria the first thing tó máa kọ́kọ́ ṣe ni pé wọ́n máa kọ́kọ́ evacuate àwọn èèyàn wọn kúrò just as bá ṣe rí tó ṣẹlẹ̀ ní Sudan. Wọ́n ṣe máa wá renegotiate relationship yẹn. Now ẹ jẹ́ ká give an example. Mo kí ìyàwó mọ́mí wa Dóyin Sàràkí kò ń ṣe àwọn Sẹ́ríkì sorry kò ń ṣe àwọn Sàràkí tí Ìlọrin àwọn yẹn ti bà Ìlọrin jẹ́. Now if you think that building or having a new policy, a new diplomatic relationship with this country, they will want it because àmọ́ tí wọ́n sign pẹ̀lú Nigeria. Fúlàní kọ́ ló ń dá wa dúró. Lẹ́yìn tí mo ti yọ àwọn olóṣèlú wa kúrò, àwọn ni number one. Ṣé rí gbogbo Fúlàní wọlé pa wá nínú igbó yẹn, a máa eliminate yẹn within 3 years tá bá wọlé. Torí pé púpọ̀ ní tẹ̀ níṣẹ́, a máa train yín, a máa kọ́bọ̀ fún yín, a send yín wọnú igbó. Ẹni tẹ́ bá nínú igbó ẹ pa. Lẹ́yìn ìgbà tá bá ti sọ fún wọn pé a fún yín ní 3 weeks. Gbogbo tó bá wà nínú igbó wa kó kúrò. Ẹni tó bá kúrò nínú igbó a máa pa yín síbẹ̀. Ṣé rí àwọn West nígbà tí mo ti yọ àwọn olóṣèlú wọ́n mú mi tì ẹ̀gbọ́n mi gbẹ̀rún ní they have got you ìyá Onítìrí wọlé wá bá mi à ń nọra wa bàjẹ́ ṣé rí West wọ́n pe kinní kan ní international relationship àwọn kan máa lọ study ẹ̀ course gan ni fúnra rẹ̀ international relationship tó bá yẹ pé mo rí funding right
ó yẹ kí n ti padà sí yunifásitì. Ẹ̀wọ̀n kò mo sọ fún yín pé ìwé tó fẹ́ mi kò ní funding nínú. Tí bá dẹ̀ máa fẹ́ lọ ṣe fund school mi sí, wọ́n á ní kí wọ́n á sanwó, èmi ẹ̀ lówó ní ìsan. Mo lówó kankan ti fẹ́ sọ. So the relationship yẹn tí wọ́n ní pẹ̀lú Nàìjíríà, kódà the smallest country in Africa kò tí fẹ́ yẹ kí Nàìjíríà kò break. Màá fún yín example. Ṣé ẹ fi pé tí Niger bá break? No, tí Nàìjíríà bá break, ṣá máa supply iná fún Niger. Kí la arrangement àmọ̀ tí wọ́n ṣe pẹ̀lú Niger tẹ́ fi ń fún wọn níná? Even Benin Republic, kí la arrangement àmọ̀ tó ṣe? Ẹ ṣe gan ni bàbá Bishop Adesina. By ó pẹ́ jù bí i Thursday, Friday, wọ́n máa wá ṣàlàyé fún wa nípa postcode tí wọ́n ti ṣe. Èmi àti Bishop Adesina, I'm on air. It could be tomorrow, lọ́sàn-án ọ̀la. Torí màá táwọn ọmọ bá ti tẹ́ law school studio ẹ̀ máa ń quiet. Free to Tini, she don't hack you be that. Ó hack me too. So if we are going to break away from Nigeria without any kind of crisis, I want in Odili, welcome my brother. I want to Canada nìyẹn. Àwọn Biafra làwọn. But ó gbọ́ Yorùbá dáadáa báyìí. Àwọn ọmọ Ìgbò mi ti ó ti wà pẹ̀lú wa báyìí, ó lè mọ̀ pé ọmọ Ìgbò ni wọ́n tó bá ń sọ Yorùbá. Ṣé wá rí àwọn international relationship yẹn? If taba ni a fẹ́ sign new diplomatic relationship. Ṣé mọ̀ pé taba ti ní country tiwa? Èmi ò sọ pé mi máa jẹ́ ambassador, but sórí ìwọ Babs online store. Bàbá wa Selimon, ẹ̀yin lọ bá wa represent ambassador wa ní Israel. Gbogbo n ta fẹ́ bá Israel ṣe nísìn, kò ń ṣe tí Israel sign pẹ̀lú Nàìjíríà mọ́. Do you know that? Ṣé mọ̀ pé gbogbo relationship tí Nàìjíríà ní pẹ̀lú gbogbo àgbáyé tí Nàìjíríà bá ti pín, that is the end of that relationship. Ẹ gbọ́ mi dáadáa. Gbogbo relationship tí Nàìjíríà ní, I'm talking about the way forward. Anything very quick in the way forward. So that's just to tell you that we have a lot of tasks. Because these relationships, some of them are ready to let go. But some of them might not be ready to let go. And that means that they're not going to support the breakup of Nigeria at this particular time. All they want is a stable Nigeria. Because the longer Nigeria is stable, Tibani stable, ko monje dori desk ite, ko momi wa sori desk ite, but all they are saying is that it is stable, ko si ogun níbẹ̀, ko si ìjà. That gives them opportunity to tell us, let's continue the democratic way. But the democratic way does not favor any part of the region. Ko favor Southeast, ko favor North, ko favor Middle Belt, because everyone is marginalizing each other. Ethiopia has about 80 different ethnic groups. Ẹ rí pé ìjà kan lọ pẹ̀lú àwọn Tigray tí wọ́n tán fìbọn tó fi ń fọ́ra wọn lórí. But gbogbo ìjà tó bá wáyé, they will still come on the round table. But once again, we have a lot of stakeholders in Nigeria that we must continue to tell directly, indirectly, that Nigeria that you love so much does not favor us. I'll give you an example. Bó ṣe wà nísìn, ó ṣe jẹ́ visa Israel àti Saudi Arabia nìkan ló easy láti gbà ní Nigeria. Why? Why tó ṣe jẹ́ pé gbogbo church wọ́n fún wọn ní privilege pé kẹ́ wá sí Jerusalem. Gbogbo Mùsùlùmí wọ́n fún yín ní access pé kẹ́ wọ Saudi Arabia. Bó ṣe mọ̀ pé tó bá dé Saudi Arabia yẹn, wọ́n bí ẹ̀dá after 10 days kò má jáde. Ó gbọ́dọ̀ jáde nítorí pé kó tó wọlé ni wọ́n ti mọ̀ pé wọnú ilé. Dubai náà ní that very strict entrance rọ́dì. Tó bá wọ Dubai, bèèrè lọ́wọ́ àwọn tó ń gbé ní United Arab Emirates, tó bá overstay kó tó jáde ó máa san gbèsè yẹn. Why tó ṣe make it easy fún yín? Why tó jẹ́ pé àwọn ìlú tó jẹ́ bí religious center nìkan ni visa wọn easy láti lọ? Why ti America ò jẹ́ kí visa wọn easy fún gbogbo wa? Why ti Britain ò jẹ́ kí visa wọn easy? Is because relationship tí Nigeria ní pẹ̀lú wọn ni pé ká gba visa wọlé. Tí a bá dá dúró, a máa rewrite relationship yẹn, whether Britain likes it or not. A fẹ́ jẹ́ káwọn ọmọ wa wá kàwé, tó bá kàwé tán ẹ lé wọn padà wá. But ta tó lè ṣe yẹn, a máa wà nínú new nation ni o.
tá a bá sí nínú nation bó ṣe ó bá gba passport dání kọ́ lọ́njọ́ orí visa gbà ní o tó bá dẹ̀ ti rí gbà tó bá ti dé UK pè mí à connect bó ṣe máa ṣe mo ń ṣe visa o má ní kíyàn kankan sọ fún ẹ pé mo ò ní Nigeria number o UK number méjì péré mo ní pẹ̀lú special number tí kò sí in the public domain púpọ̀ aláyé nìkan ló nìyẹn direct tó bá pè mí ní sí mo gbọ́dọ̀ gbé mi wà lórí ìyàwó mi gan mo gbọ́dọ̀ dìde tí mo mọ̀ tó fẹ́ bá mi sọ the same thing goes lẹ́yìn ìyàwó àti màmá àtàwọn ọmọ ẹ̀ èmi ni ẹni tó tún kàn tó bá pè mí mo gbọ́dọ̀ dá lóhùn so ṣe rí relationship yẹn òun ni ó ń fa kókó tí a fi ń struggle pé àwọn àgbáyé tá ń bá sọ̀rọ̀ they are not interested tá bá wá fẹ́ bá àgbáyé sọ̀rọ̀ ọ̀nà wo làwa máa fi bá wọn sọ̀rọ̀ tó máa fi ṣé lórí orí ibi tí mo ti sọ̀rọ̀ làgbáyé máa ti gbọ́ mi farabalẹ̀ súnmọ́ bí ká tó máa lọ ṣé lórí ibi tí mo ti ń sọ̀rọ̀ yìí ṣó fi pé ọ̀rọ̀ tí mo bá yín nìkan sọ ẹ̀yin nìkan mo fẹ́ máa bá sọ no mo ò fẹ́ bẹ́yìn nìkan sọ mo fẹ́ jẹ́ kí gbogbo àgbáyé wọ́n mọ̀ pé àwa ìran ọmọ aládé a ti ṣetán a fẹ́ lọ but a fẹ́ ìjà a gbọ́dọ̀ máa protest lójú títì nítorí pé àwọn ní relationship pẹ̀lú Nàìjíríà nígbà tí airline wọn bá lè land sí airport wọ́n á máa bèrè pé kí ló ṣó mọ̀ pé sórí airline ṣó mọ̀ plane tó ń rà lókè lágbàáyé ṣó mọ̀ òfurufú tó ń wò yìí ṣó mọ̀ plane tó ń travel lójoojúmọ́ tó ń wọ Nàìjíríà tá a bá stop plane tó ń wọ Nàìjíríà for 7 good days àgbáyé máa bèrè pé kí ló ṣẹlẹ̀ because wọ́n lose owó nígbà tí United Arab Emirates tó bá lè land sí Muritala Muhammed Airport tí a dí ibẹ̀ pa tí a jẹ́ kó land wàá máa bi wá pé kí ló ṣẹlẹ̀ à sọ fún wọn pé a fẹ́ lọ ẹ sọ fún Nigerian government pé kó jẹ́ ká lọ if not ẹ̀yin gan land sí bíbá a máa sọ fún Delta Airline tó ń gbẹ̀yìn bọ̀ láti America pé kò lè land kó lọ jù yín sí Benin Republic kẹwàá wọ transport máa bọ̀ in 7 good days Nigeria máa dàwó ṣòtìrí pé analysis yẹn a máa expanded dada. The world knows who we are, but báwo la ṣe fẹ́ bá wọn sọ̀rọ̀ àwọn bàbá kọ lẹ́tà sí wọn lẹ́tà yẹn diplomatic side of things nìyẹn àwa gbọ́dọ̀ wá jáde gẹ́gẹ́ bí ọmọ kọlẹ̀ Yorùbá mo kí mọ́mí wa Kẹ́mi Bello a máa jáde gẹ́gẹ́ bí ọmọ kọ Yorùbá tá a máa dúró sí títì tá a máa block gbogbo tó ń jẹ́ movement truck wọn tó ń bọ̀ láti border sí border láti seaport sí seaport tá a bá ṣe yẹn àìtí ready láti fẹ́ lọ dáàmì pé à ń pètò ogun tó máa wọlé tó dẹ̀ máa pààyàn tí òkú máa kú èwo lẹ fẹ́nu méjèèjì a gbọ́dọ̀ sọ títọ́ fúnra wa ṣé a fẹ́ ká bára wa jà ká para wa àbí ká wà lójú títì ká pa wá díẹ̀ bọ́ ká sọ fún Nàìjíríà pé destroy Nigeria from this protest ìkànnì méjèèjì la máa mú ẹni ẹ fẹ́ protest a fẹ́ protest okay that's fine kí bàbá kí tó ikọ̀ máa kọ lẹ́tà máa pẹ́ ẹ̀ mọ́ tó ń pè ní international relationship a kàn máa kọ lẹ́tà màá kàn máa jáde báyìí màá máa fún yín ní pé kí ìrẹ̀wẹ̀sì kó má wá sí ọkàn wa kó ìkíwọ̀ wá lè jókòó sí abroad ká máa wá ṣe gbogbo kínní mo sọ fún yín pé mọ̀mísí mi wà lórí live show ìyàwó mi máa ń gbọ́ mi tó bá bẹ̀rẹ̀ within 24 hours wallahi ta'ala isma billahi la ilaha huwa journalist tó ń bọ̀ nílé mi àjọ máa wà lórí front ni mo sọ fún yín tí mo máa wà pẹ̀lú yín nínú ilé but ẹni ẹ̀fẹ́ yẹn tábàlẹ̀ ti fẹ́ yẹn ká máa jọ ṣe létà ń ṣe lọ ká dẹ̀ máa prepare ara wa ká máa sọ̀rọ̀ Yorùbá nation Nigeria ọ̀dà that's all we can do but the world is not going to do anything problem tiwa ni kò ń ṣe problem àgbáyé àwa la máa sọ fún àgbáyé pé problem tiwa yẹn ó máa ní impact ó máa affect ẹ̀yin náà because let me give you an example ṣó mọ̀ pé ní Sudan nísìn gbogbo àwọn tó ní American passport wọ́n ní kó lọ gba passport yẹn kọ́kọ́ lọ gba bíi kinní kan wọ́n ní kó mò ń kà lọ́dọ̀ àwọn èmi follow mò ń ka story yẹn gan máa ń lọ sórí comment wọn àwọn èèyàn béèrè pé báwo làwọn ṣe fẹ́ dé Kenya báwo làwọn ṣe fẹ́ dé àwọn ìlú tó ní kó lọ gba passport because passport ti há sínú embassy American embassy bí ṣe ń bá yẹn sọ̀rọ̀ nísìn ó ti close down ní Sudan tá a bá close down Nigeria American embassy máa evacuate lọ sí the nearest African country àti ẹ̀ṣẹ̀ tí ń bẹ̀rẹ̀ bọ̀ lápò nìyẹn o mọ̀ pé kò tí dogun a kàn protest but protest yẹn máa dé stage débi pé understanding yẹn wọ́n máa pè wá sórí round table tí Nigerian government bá wá gbé ọwọ́ kọ́wọ́ which they will do because ní ti gbogbo ẹ̀ máa sọ yẹn kó ìkìlọ̀ bá ti pa wọ́n kọ́ ìwọ wà láàbúrò pẹ̀lú family ẹ̀ let's just for argument's sake tí Nigerian government bá gbé ọwọ́ kọ́wọ́
The same Nigerian government need treaty to sign pẹ̀lú àgbáyé o. America ló ta, Turkey ló ta weapon tí Nigeria ń fẹ́ fi pa yín. And America, whether we like it or not, what you are very, very powerful. Wọ́n lè sanction Nigeria o. Tó bá sanction Nigeria, jẹ́ n sọ kọ́kọ́ fún ẹ. Mo pàdé bàbá kan lánàá ní inú bank. Ọmọ Ghana ni, ó náà lọ Nigeria. Young boy máa ń mọ̀ lùí, àmọ́ British. Young boy, wọ́n bínú rẹpẹtẹ, fẹ́ gbọ́ nínú bank. Ó wá ń ṣáà sọ̀rọ̀, you know. Ó wá ń sọ fún mi pé wọ́n fẹ́ gbé kí ló máa ń ṣe ní Ghana every year yẹn kíkọ̀ jáyín sí. Kí ni event kan tí gbogbo èèyàn máa ń lọ láti àgbáyé Ghana ló ti máa ń ṣe. Kí ni kan festival, music festival, olórúkọ kan tó pè mí ti gbàgbé. I exchange number. Young boy, ó ń sọ fún pé wọ́n fẹ́ gbé wá sí Lagos State. Ó náà wọ́n sọ fún àwọn tó fẹ́ gbé wá sí Lagos. Ǹjẹ́ orí yín pé kí ni kan festival? I'm sure those of you that are into music, every year, every December, everybody fly wá sí Ghana for that event. Kí ni kan festival? It's got to do with music. Ọ̀nà gbé bọ̀ ní Nàìjíríà, ó fẹ́ gbé wá sí Lagos. But when wọ́n sọ fún wa pé Lagos tí àwọn ò lè ná credit card àwọn, táwọn ò lè ná bank card àwọn lówó nínú card àwọn ò ní lè ná pé kò lè work. Pé kò sí security ní Lagos State. Now, if America sanction Nigeria, do you know that Nigeria economy totally crumble yẹn fall? But America does not want us to go through that route. Ìyẹn ló ṣe sọ pé democracy, ẹ máa ṣe democracy, knowing fully well that this democracy does not favor us. Because in talking govern wa of everybody is all lies. And this is why we are saying to our people, we can be doing what we are doing right now, láti máa educate ara wa, láti tún fi prepare ara wa. Tinubu débẹ̀, bàbá fẹ́ jáde fún protest kò dí wa lọ́wọ́. According to the constitution of Nigeria tó jẹ́ fake yẹn, a ní right láti jáde. According to the international law, a ní right. According to the African Union, a ní right. And sharing down kan wá fọ ni pé ẹ má fi ti disturb tẹlòmíì. Wèrè. Nigeria ti fi tiẹ̀ disturb gbogbo wa. Nigeria ti fi tiẹ̀ ó ti fi disturb ti gbogbo wa. And that on that note, I will do more, probably maybe Tim and Bishop Hour together, Lola. We'll try and bring that program, we link it with the postcode. What is rich big postcode Shilatiri, and then we'll probably talk about the way forward. We've done 1 hour 37 minutes, over 2 hours near. Taloma son 2 hours here, £10, £10 per hour. That shows the world knows the truth of the event of happening in Nigeria. Tawabashi. I don't know what the Biafra can do. Emma underestimate our Biafra. They might not do, and they might do. We don't know. Afro Chile, Ghana, and music festival. Yeah, something to do with that. One of it, Bewasi, Nigeria, in Lagos State. But when I already want to Nigeria that is not working. And it can never work. I leave you in the hands of a Lady Mary. Have a very blessed morning. Mine is not a motivation. To be a motivational show. Losodo Egbomi Fela Duro to it. Abiko losodo àwọn tó ń sọ̀rọ̀. Mine is to break up Nigeria. Koiki where super chat. Ọmọ àti má jẹ́ ká fọ̀rọ̀ super chat YouTube sílẹ̀ ndo bá fẹ́ support kẹ́ send owó sí wa. Èmi tẹ́ fi stress ara mi pẹ̀lú YouTube super chat yẹn. Wàhálà yẹn ti pọ̀ jù. One of my videos were reported. Video yẹn ní agbára. Federal government ní kó já wálẹ̀ ni. Tẹ́lẹ̀ bá wà lórí live show títí táwọn yẹn bá rí a máa dá sọ̀rọ̀ tulẹ̀. Bó ṣe ń lọ mo rí àwọn fídíò yín kọ̀ọ̀kan mo lọ page yẹn bó ṣe ń lọ live show. Ẹ̀bẹ́ àṣà ìdára ni the blue báwo lọ ṣe máa ń sọ blue ìyá mi Ìyábọ̀ Olúbùnmi mo ti lọ nísìnyí o nǹkan kí àwọn èèyàn ni ẹ̀gbọ́n mi David Adegoke, thank you so much. Sherry, every one of us is meant to be making money. If truly Nigeria was working. Sherry ente wa nínú ilé, ó yẹ kẹ́ máa make owó, àwa tá wà níta, ó yẹ ká máa make owó. Ó mọ̀ why? Ó yẹ ká máa ṣe nǹkan pè ní trade by barter. Ṣó mọ̀ pé nísìn àwọn iṣẹ́ kan wà, ó yẹ ká máa send it sẹ́yìn kẹ́ bá wa ṣe online. But níbi níná, ṣé mọ̀ pé púpọ̀ ní yóò ní laptop tèmi lélẹ̀ nísìn tí mo fi stream lórí YouTube àti Mixlr.
inú ilé yìí nìkan fóònù mo fẹ́ fi iwájú ẹ̀ kò tẹ̀ ní picture ní bíbá sórí fóònù méjì lélẹ́yìí sórí fóònù méjì mo fẹ́ fi picture ọmọ Oòduà sórí ọmọ Oòduà ló nílé. This is my son business center. Kò ṣe pé mo dẹ̀ expect pasu kó má tún lọ dé torí àná nísìn àárín ẹ má bínú ẹ̀yin wa. Wọ́n ṣílẹ̀kùn labour because lánàá nísìn pasu jẹ́ kó wá gbé ọ̀gbé ọrùn mi ló wà nísìn ọmọ mi lẹ́ẹ̀tì ní kí n jọ sórí at least táàbà lówó ọmọ mi ṣàrà ń ṣe ìwọ̀nba tó lè lọ ra ṣe fún rẹ̀ ó ti lọ sí school nísìn owó rẹ̀ ló fi ra iPhone kò ń ṣòwò Yorùbá nation gbogbo pé ẹ fún wa lówó àfin pọ́nra wa lé ni wàláì àfin pọ́nra wa lé pé kẹ́kọ̀ọ́ support wa that's all bí mo wo oúnjẹ sílẹ̀ ìyàwó mi ti lọ ẹ ṣàgbọ́ nísìn ó ti lọ bíṣẹ́ ìyàwó mi ó ti lọ ibiṣẹ́ ló wà báyìí nísìn ó ṣe kò ṣe owó oṣù wàá ṣàsanwó fún tẹ́mi ò bá tí ì lówó nísìn but ní tẹ́mi ṣe àwọn ọmọ mi máa jèrè ẹ̀ lọ́jọ́ iwájú torí tó bá ti ń dárúkọ wọn wọ́n máa béèrè pé kó ìké èwo fún rẹ̀ ló ra fóònù iPhone ó fi ń ṣe bísínẹ́sì ni èyí tó ń lò tẹ́lẹ̀ méjì tó ń lò òun lélẹ̀ ó ṣẹ̀ tí wàá ra big one owó business ẹ̀ business plan ẹ̀ gbogbo ẹ̀ òun ló wà níbí báyìí. ṣé ìwọ òfé dé stage yẹn o kọ́kọ́ fẹ́ kú náà kó lọ 7 o kọ́kọ́ fẹ́ lọ 7 náà ó ti lọ sí school nísìn àwọn ìwé ẹ̀ ló sọ pé kò ní orúkọ school wọn níbí báyìí snap revision one exam tó ń bọ̀ láìpẹ́ power and conflict poetry and anatolology GCSE English literature èmi náà mo ṣàfihàn pé mo pass ẹ̀ díẹ̀ mo fi school result mi wọn àwọn ọmọ mi ọkọ̀ rẹ́rìn ni wọ́n ní kí n ṣàlàyé kí ni meaning ni B kí ni meaning ni E mo ò ní F9 but èmi náà ṣáà níwọ̀nba tí mo ṣe mo ṣáà pass díẹ̀ àbí níwọ̀nba brain mi ṣáà ṣe òun lélẹ̀ nísìn lára àwọn òwe tó ń lò ní school lélẹ̀ ó ti lọ nísìn interfere fún yín lélẹ̀ yìí sori Macbeth èmi náà ṣe Macbeth yẹn mo like Macbeth yẹn jàre ó ti wà tó a máa wọlé báyìí jáde báyìí English literature nígbà táwa ń ṣe Macbeth William Shakespeare mo like Macbeth rárá. In her sleep she keeps washing her hands in the hope that she can wash away her feelings of guilty just as easily as the blood after Duncan's murder. Kọ́ para wọn kọ́ ṣe kinní kan òun lélẹ̀ English language òun lélẹ̀. This is what we want for you. Interfere fún ilé lẹ́yìn tó bá dé a ṣe kọ́sẹ̀ a ṣe preparation mass lélẹ̀ inú room ẹ̀ ni mo wà nísìn tí mo ti rọra ń yọpì pẹ̀lú ẹ̀ náà as a father à ń ṣe wọn bàtà lè ṣe fún but òun fúnra rẹ̀ ó dẹ̀ bá nínú ilé ni because ó ti di generation mẹ́ta because ntí mọ̀ sí tèmi ṣe gbogbo bí wọ́n ṣe ń ṣiṣẹ́ ó ń tajà ntí gbogbo wa láti máa ṣe nìyẹn but Nàìjíríà ti ó hold gbogbo wa ó ti hold gbogbo wa aládé ń sọ fún yín pé ká ṣe sùúrù ká lè jọ kúrò nínú ràtìràtì àbọ̀rọ̀ mi yẹn nísìn ó ní géèmù ẹ̀ níbí bá bí wàá wá lára yẹn fún but òun náà ti ń ṣe kí ni ó ti ń fowó rẹ̀ ó ti ń invest ó ti ń lò most of this business tó dẹ̀ ń ṣe online business kó rajà kó tajà kó ta ìgbà míì èyí tó bá fẹ́ ṣe kí a sọ fún wa grandma òun ni mentor ẹ̀ ìyá tó bí èmi mo ní mi busy sórí pé Yorùbá nation mo gbé dání mọ̀mísí mi a lọ síbẹ̀ wá bá sọ̀rọ̀ because mọ̀mísí mi ti wà nù business for decades kò sí ìlú tí mọ̀mísí mi ò ti dé díẹ̀ ló kù 23 countries kó tó bí mi ní 1978 ni mọ̀mísí mi ti ń travel so ó bá nínú ilé ni bẹ́ẹ̀ gbogbo àṣírí náà nìyẹn Nàìjíríà ló kó gbá gbogbo wa and that is a fact tá a bá dẹ̀ kúrò nínú Nàìjíríà
bá ṣe máa wọra wa lójú náà lélẹ̀ ẹ sì lè máa lọ máa fowó charge phone ní 2023 that's why ẹ lọ gbọ́ Nnamdi Kanu wọ́n ní tí màá tó ń bá Délé Momodu tó ń ṣe interview yẹn a country that doesn't have electricity you need electricity to do all this. kí ló ṣe tí náà ikú àbí náà ti tọ́nu lé ni jọ̀rí pé àṣùgbò là ń ṣe anyway ẹ jẹ́ máa lọ yín tèmi odò agbéwà kò ní gbé ọ̀dàlẹ̀ ọlọ́ọ̀bẹ Elédùmarè á jẹ́ kí ibi tí a fọkàn sí láàárín ara wọn èdè máa wà àárín wọn ni àárín wọn kò ní gún mẹ́rẹ́ but let me say this clearly again táwa ò bá ṣe tán Biafra will do whatever they need to do a lè gbọ́dọ̀ stop wọn mo kí yan àtúmọ̀pàdé nígbà tá a bá pàdé I have other things to ẹni pé gbẹ̀dú ọrùn mi ló wà báyìí nísìn picture ẹ̀ báyìí nísìn tó fẹ́ kí n send mo gbọ́dọ̀ bá wọn send it because wọ́n need it so I have to go now. Have a very good afternoon. I'm checking out. Bye for now. Ẹ rí pé inú PJ Mushiwa ká lọ prepare for the day as we move further again. May Nigeria not happen to any one of us. Bye for now.